On doit sortir de chez eux. Il y a ma obité au jazz. Ne me disais pas, mais... Nous allons. Let's see. Ok, let's go there. Truth without wisdom is sans silence. Allez, dialogue. Ah. Il m'a dit que je suis là, maintenant j'étais en retour, puis je suis là, maintenant là. Alhamdulillah, Alhamdulillah, Rabbil Alamin. Ashhadu صلى الله عليه وسلم. جاك باليلينو أتوقع فهو لون ما ترى كاتي تفهمه غاوا غا النبي محمد ikati ge olohun ko lo ba anabi ati gbogbo awon arale anabi ati gbogbo awon sahaba awon salaf ati gbogbo awon to gba fa anabi titi lori emi ati ti ajo n share knowledge ko lohun ka awon ran wa mawon ti o tele anabi kitab suna kola la kola rasul eta n se ko lohun ma da luwa laya. Ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá tẹ́ ń jẹ́ Christian. Christian gan ń yarí. Wòlíì ṣege. Rapata. Ọmọ mi ń para. Ọlọ́run sọ̀rọ̀ adé ṣì tí Ọlọ́run fi sọ̀rọ̀ sọ. Oyè Ọlọ́run. Mo yà mí náà sí Islam. Ẹ̀yà ara máa pẹ̀lú àsákìsì tọlọ́run. Èdè òní di ẹnìkọ̀ọ̀kan wa àṣà sí òníràn wa. Ẹ bá ṣe lánàá náà pé kò sádùá tí o bá ń ṣe ẹ bá ń ṣàdùá. Ìyá máa lọ. Adé ti bàbá Ibn Abbas. Tí wọ́n sọ yí pé be mindful of Allah. Imam Nawawi ẹ̀kọ́ àwọn ọmọdé wọn wá wọn náà ṣe 40 hadith. Inú hadith 40 hadith yẹn àwọn ti wá ṣe 40 hadith wọn tún bá wọn explain yẹn pé àwọn kan dé àwọn kan lè ní àwọn kan tó mean. Olówó ṣàánú gbogbo wa. Dikan Alabi Abedin, Baba Uthman, one love keep us together. Olori Tope, pẹlu Fọlọ́run. Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh, Baba Uthman. Aya mi lókè Ìbàdàn, ìyàwó Aya Jàdí Ìbàdàn, Àwákẹ́. Jamani ìjọba òkè. Ẹrí ṣáàdì ṣítù. Ọ̀run ọba àṣàánú ẹ̀. Ọwa yóò ní bá. Tí ẹ bá ń sọ true without wisdom in Islam. Ọlọ́run ní Ànábì ní
Whoever does not show respect to our elders is not one of us. Whoever is not merciful, shall merciful, shall the elder and merciful be. The elder that not so merciful to our young is not one of us. When you Muslim here. Cursing elderly people. Swearing on says Eja Malo, Eja gbogbo ọ̀rọ̀ ló léṣe àmọ́ gbogbo ọ̀rọ̀ ọkọ láǹfẹ́ sí fún ṣe àǹpọ̀ tọ́lá lágídí ọ̀tọ̀lẹ́ tó máa ń bínú ọ̀tọ̀lẹ́ lágídí inú ọ̀tọ̀lẹ́ ní tó máa ń bínú alágídí inú àti oníbínú yàtọ̀ síra wọn. Alágídí inú ó fi ọwọ́ ara rẹ̀ ṣẹlá rẹ̀ oníbínú ló wá wú ẹ báyìí pé bínú ìkàǹdú ànàndù. Àmọ́ ṣe àpè yọ̀ ní àná tí mo kàn fóun lẹ̀ lásán. Wọ́n ti mú mi lóhùn. Gbọ́dọ̀ jẹ́ pé apàṣẹ má jẹ́ mi mọ́ yín sọ bàbá yẹn. Àmì mi máa dà sọ pé tí bá ní màá ṣe nǹkan màá ṣe. Mo dà sí mọ̀ pé if you can't do the time, don't do the crime. Ọlọ́run lẹ́sìn King Solomon wisdom lọ́kọ́ bèrè lọ́wọ́ ọlọ́run ẹ̀jẹ̀ a máa lọ ọlọ́run kọ́ a máa ṣe ẹ̀yin tẹ̀ ń para ẹni sùúrù o ẹ mọ̀ pé àdúrà ta fi parí ọ̀rọ̀ lánàá tẹ̀sílì ta fi parí ọ̀rọ̀. Ẹja tún rọra wa létí so ìyẹn ni gbogbo yín fi wò pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti já mọ̀ yí pé èmi lọ́lọ́run ti ń ṣe nǹkan tí ń wù mí ọlọ́run ní oṣù ogun ó ní a má ṣe ni o ànábì wa fún wa ládùúà ọmọgbọ́n àdúà tánàbí fún wa ọ̀nà jẹ́ kí ló má di ti náà wá tí wọ́n bá sọ pé if the whole world gathered not to harm you. Àrábì ní tẹ̀jẹ́jẹ́ tó bá fi àdánwò tó bá gbé àdánwò yẹn dé pé ó dáa ṣé bí èmi náà mo sọ bẹ́ẹ̀ ọyẹ ẹ mú wọ́n mú èèyàn ṣe kún tí o sì nǹkan tó lè ṣe. Ẹ máa gbọ́ ká tún tún orí kékeré o. Ikrimah narrated from Ibn Abbas tó ní hadithi gangan. Ó ní bàbá ní ọdún tá bí ń bábọ̀ ni o nínú àdíìtì àkàrùn pé the guide àwọn mọ̀lẹ́kà guide him àtẹ̀mí àti ẹ by the command of Allah. When this is referred to the angel that protect him from front and from behind. But when the decree of Allah comes, they step back. Ti decree ba di pe e sasi ni o sasa si. Oya ten ba si ni igba yan ten ba wo na won si ma san kan si. Olo mo wo na. Ya we e ma ani ni fi ajeyan. Èyí fi àjẹ yẹn kọ́kọ́ send the messenger ẹ kìlọ̀ fún ọ̀nà tó rán Musa ń sẹ́ sí Pharaoh Ramsey tó tún èmi mo rán ẹ gbà yẹn wá ń kọ́ má jíṣẹ́ kó jìyà èmi tó kó bá Nàbí Ayubanu ìbòlẹ́jà gbé mi Yunus ọlọ́run pa wọ́n rẹ tó ní pa wọ́n rẹ mọ́.
tó rí ọkàn wọn àwọn Ninevites ọlọ́run ní kó wọn wá dá wọn wá ní ọlọ́run bá mi destroy wọn wá bínú kó lù ú ọlọ́run ní kókó nù kò tí bínú ọlọ́run ní fi wọ́n lẹ̀ mọ́ ń bọ̀ nígbà tí wọ́n ní pé ọ̀dà ẹ̀ gbọ́rọ̀ tó ní bá sì bá fi àjẹ yìí ẹ̀rí ọlọ́run máa ń send the warning ọlọ́run máa ń send the warning bí kò sọ fún mi tó kù mí láti Mumbai mo ní mo ti warn Usaid once mo ti warn her twice mo ti warn her thrice I'm not going to do anything àmọ́ ni mo ti ní ìsọ̀rọ̀ ẹ̀rí ọlọ́run tó ní máa sọ̀rọ̀ ọlọ́run bá ọba sú ojo yà ànábì yunus ọlọ́run ní kó kúrò láàrin ìlú ọba kúrò láàrin ìlú ọlọ́run mo ti sọ fún yọ́nà òfin àjẹyìn ẹgbẹ́ báyìí ọlọ́run yìí bá bẹ̀rẹ̀ ní kátà àjọ ìjókòó tí ó wà fún adọ́tọ̀ relative ànábì ọlọ́run là ń sọ yọba bínú kúrò láàrin ìlú bí ọlọ́run mú yín yálà yọ jẹyìn ó dé tí omi wọ́n bá rí i pé yà á dé lóòótọ́ wọ́n bá gbalẹ̀ rẹ̀ lọ wọ́n bá wà tí láàrin ìlú ọlọ́run ló ní ọkàn that is the biggest mistake this side of the city ń ṣe àtọ́ba àti ìjòyè àtọmọ ìkẹrẹ ìyàfẹ́ tí ò lè sọ̀rọ̀ lókù wọ́n bá dojú bolẹ̀ àti gba ti ọlọ́run láéláéláé àti aláàmáṣe o ọlọ́run ló sì ní ọkàn sharing truth without wisdom is senseless foolishness stupidity tọ́lọ́run yìí ti jù láyé tó pàṣẹ táà ní arrogant ìwà tó náà ní kí èèyàn má wù téèyàn bá wù ú kọ̀ọ̀kan ọlọ́run tí wíjà rẹ̀ bá dé ànábì yunus bá wẹ̀yìn ọlọ́run bá lọ sí òṣèlú fi ajẹ́ wọn ló bá ń bọ́lọ̀ lágídí kò bá padà láàrin ìlú ọlọ́run káyà lórí wọn ló bá wọnú ọkọ̀ ojú omi ẹmọ tó ṣẹlẹ̀ sí fúnjọ́ mẹ́ta ọlọ́run ní ọya ẹni lára ẹja gbèmí ìwọ náà tó gbẹ́jà yún mi ìwọ náà tó gbélé mi ẹja mẹ́ta gbòm bá ṣe dọ̀tí ní aláyé ló bá ń gbẹ̀ni káàkiri ó wá rí pé fa quality of sense ń ṣì wà ń bẹ̀ sẹ́mi kò sí nílé mímọ́ kò nílé sọ̀rọ̀ ẹ wọ́n ń ṣe láéláé lantas bọ́nàkà ẹni kó ń tó mìíràn sálàmì èyí sì máa ń ṣe tẹ́lẹ̀ ọlọ́run ní tí ò bá ṣe pé ó ti ń ṣe tẹ́lẹ̀ ìyá tí yóò jẹ́nu ẹja kò ní kú ẹ̀mọ̀ kí èèyàn má kú kó má wà láyé kó mọ̀ kú àmọ́ tó rí pé ti ń ṣe pé láéláé lantas bọ́nàkà ẹni kó ń tó mìíràn sálàmì tẹ́lẹ̀ wọn lọ ni orúkọ ládùn fi pè mí ọba láàánú mọ̀ ṣe ó já lọ pọ́lẹ̀ ó padà lọ nẹ́ni báyìí lọ jíjẹ́ ó padà wọlé òun lọ ẹ̀mí tá a sọ pé àwọn kristian ti fi gbági nu jésù ní the sign of jonah èmi kọ́ nígbà bá ní jésù kú ó jíǹde rọnù torí yúnísà òkú ó ní son of man like son of jonah wọ́n fẹ́ pa mí lóòótọ́ àmọ́ ò tó bẹ́ẹ̀ wọ́n ní sáìn wọ ọ̀gá wọn ní son of jonah ni son of jonah jonah suffer don't you see it is written that man, son of man will suffer ó ṣe àti pé kú ìjọ friday ló ń sọyún ẹ má jà lóbi tá a fẹ́ lọ kàn àmọ́ pọ́lẹ̀ ó di òfinra ó fara ní fọ́sẹ̀ mẹ́ta kí mo fẹ́ lo inú ọ̀rọ̀ tá a fi lò ọlọ́run ni mo fẹ́ fi àjẹ yẹn fi jẹ́ mọ́ ẹnì kó béèrè ẹnì kó kú orí ọlọ́run baba ni there is no person who does not have an angel appointed to protect him while he sleep or wake up from the jinns kesumaba nilara and the humans atawọn human being ati famine awọn oloro awọn eleyin oro awọn amujamuje eyan wọn wa ni ibi ti mo fẹ lo nbẹ ni o so none of them come toward him intending to do it to him but when the decree come they get back
One step back. When the decree come, one step back. So, vous savez, ainsi, à sa sur les mots, ainsi, tu as dû à l'ancien, tu as fait un grand secours, tu as dit sur l'homme, tu as dit pour vous. On a dit, maman, ça, la salle, tu as respecté au bas. Et tu as mal le Comment ça, c'est des vidéos, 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 c'est Ah, je vais tout le monde. Je vais pas donner de voyage au Mali. Je suis là, je suis Aditi Baba Ibn Abbas. J'ai fait pour ça qu'ici. Mon ami Aditi. Mon vieux Moudan Dada. On va expliquer à Kalana. Maman, tu vas voir dans le calibre. On le lui topait. Kali Kani Oni. Et vous, on a l'un des amis Boboa, vous êtes dans vos les camps. Il y a des cas interrompus, on ne le peut pas la vie. Donc, I don't want to say something, just say, I don't know qui est ça. Hey, ça dit, pas de clinique, et j'ai pas eu bouillé. Roche Kodjawa, Roche Kodjawa, Bougoro, la cour la fait si fond, Bougoro, le laissez, à ma Bougoro, la fait si fond. Et mais pour tout le monde, il n'y a pas de bac. Mais il n'y a pas de bac. Il n'y a pas de bac. Il n'y pas de bac. Il n'y a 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 From my alone to on my kokadara boomer. It seemed like that. But never done. Come on, your kojai to leg bay. To the visitor on noy. Hey, hey, hey. Hey, hey, hey. Hey, hey, hey. Say something. I do not. I love you. Hey, hey, hey. Hey, hey, hey. Hey, hey, hey. Hey, hey, C'est jamais mini. C'est ma bami. Autant les mains sont fortes que c'est qu'il va cocher. Autant. Mais pas sous ton si vous êtes beaucoup de bas que pas encore ici mieux de mec banconi. Avant tout bas si quand tu as cocher, ta situation est un peu marché, marché, marché. On a beaucoup de. Avant là, il est. Tu m'as dit que mon mari était. Tu vas te le donner dans le bouquet et je le traite. Et je try. This is the trial by anything. Let him see. Bon, quand on a dit Baba, moi, je me suis dit, la fille, on a dit, il y a quelqu'un qui a dit, il y a une colonie de bœuf, c'est ça, il y a un. Ben, il y a un peu de temps. Ça fait moi, dit, tu vois. On a dit, il y a eu un. Tu vois, ben, il y a un peu de temps, il y a un peu. Tu sens que tu as dit non. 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 Tu as dit Aditi Baba. Tu as dit non. Tu as dit non. On a un autre, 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 on a un
Et j'ai wa wo mbana zo mo bulu wa pe yo ti tata. Oh ya, oh ya, oh ya. Et ne wa tasi. Awa wo yo tata. Bo yo ni bi ya no ni endurance anabi ayuba. When Allah tell anabi Safwan baba gba Ibn Abbas, be mindful of Allah. Be mindful. Elle va me dire dans mon ingba mo wa street pour bo awon to wa ju mi ti mo ba nta ko so nton nta yo ba re in na wo jaba de buru pe ma no ba won ko mo fe ba won ja to wa ni wa ju in si chance ma yi kele mo wa wa nbi tun to ba koja ye se agbalagba o jeya ti e ba tun se nkan to ye ke se fo ma yi kele in tun yari nigba ti a wo school aduko lẹbi sinu ya amuni ta ẹ ma pọnish ta ni sukuu oúnjẹ ta ni gbégbé oúnjẹ ẹ wẹ wẹ gbogbo classmate láyé ẹ tó bẹ mo rí ṣe so ṣe classmate ni ó wá síbẹ̀ tí ń bọ̀ lẹ́yìn mo bá tún yarí so sinu ò rí mi pọnish wọn ò gbọdọ̀ pọnish junior senior prefect oníkókó náà so yí àwòrè àjọ sanwó sukuu kọ dáàdi ẹ ló rán wá sukuu everybody yàtìdé ẹ máa lọ class so wá ókè. Tí wọ́n fún sínú ẹ̀pọ̀lọpọ̀ tí wọ́n á ní kó máa pọ́nìṣì ẹ̀jẹ̀jẹ̀ ẹ̀dìdẹ́ so bẹ́ẹ̀ mi ṣe rí nù báíbù kùránì rẹ̀spẹ̀tì ẹ̀dà ẹ̀sìn islam jẹ́sìn bá bẹ́ẹ̀ nìkan ni ẹbẹ́ sìn ọlọ́run ni ṣùgbọ́n ọlọ́run ò tó bó ṣe gbélẹ̀ pé bá ṣe sọ̀rọ̀ ni ọtọ lẹ́sìn ọtọ lẹ́yìn ẹ wo ẹ fi máa sọ pé mo ti ní ìfẹ́ sọ̀rọ̀ ẹ ṣá mọ̀ pé mo tún tún sọ born bred over almost 500 years ìbàdàn boy typical one ìyànnibẹ́lú is what ìbàdàn ìyàwó àlọ́ ẹ̀jẹ̀ lọ sí commentary àdìtì àti kalana baba ní Ibn Abbas was 13 years old when he was gifted this word of advice by the prophet Muhammad sallallahu alaihi wasallam. Imagine the impression this made on a teenager who will grow up to be an ocean of knowledge, and for one whom the prophet sallallahu alaihi wasallam said the prayer, Allah give him understanding of the religion and teach him teach him the religion, the decent its meaning, give him knowledge and understanding of religion. And every time you have a doubt on it, you need deep knowledge of understanding of religion. So that deep knowledge of understanding of religion, don't think my dita nabi so he be he who is disrespectful to our header is not one of us. Elder that is not merciful to the young is not one of us. Kini one of us, how many here? Kunshe Muslim. Is it Kew? Kusi Nilugma. Kusi Nilugma. Kusi Biti Olaji Olomra. Anabi ni kete Muslimi. Anabi ni todi kwe ento ba disrespect agwalagwa. Olo no preserve we fun. Yo file. Yo ma wo. Tó bá pé etí ni bàbá àwọn anábì ni yóò wá dé onú wa di etí yóò wá gbé ọmọ kékeré lóyá ọmọ disrespect bàbá àwọn ti ẹ̀ lè pín of kama ọ̀nà ìsọba lábòsí tó bá ṣe ló gba òtítọ́ fún wa bẹ́ẹ̀. Wọ́n nígbà táwọn anábì sọ fún ẹ̀mábìnú ẹ̀yìn tẹ́ ìwà lánàá àwọn ṣẹ́gun ìwà lánàá lórí ìtọ́pẹ́ nítorí wọn sọ fún Ibn Abbas ni ó ní I was riding behind the prophet. When the prophet said, young man, I will teach you a word. Only, and I be was very clear. Be mindful of Allah, and he will take care of you. That's the topic. Be mindful of Allah. So, one of the ones came mindful of Allah. Look, because you know, be honest, it's on a mindful of Allah. But this is what I'm saying.
Honore ni respecte la Panagua. Honore ni respecte Yobini. Honore ni cheval. Ou tu vois, mindful. Yo, quoi, bouche, nous, quoi, pays. Si, t'es pas chien, quand il m'a pas dit à nous, non. Elle m'a pas dit, puis nous, non. Tu vas me payer, honore, mon Dieu. Tu vas me coder, toi, tu vas coder, non, t'en as bien. Alors, comment? C'est tani, non. Quand tu dis, on met tu bois pour une latin. Elle ne connaît pas du bien alors. Entendu pas si bien avant, il va te voir mon lien, entendu pas faire le niveau, il va faire le niveau, mais entendu pas bien, je l'ai comme à nous filer, à nous filer, je te bats, te bats, quand j'ai été mal, la cabane nous a filé, je suis tout. Aujourd'hui, on est chez moi ça. Cousine, tiens donc, mon frère, la vie, toi, fais chier, cabane, non, elle est quoi, ou à l'aigle, tu m'as fort. Mon lac a été fait, non, tu dis, entendu, non, non, toi, va down, tu vas attaquer, pas. Yo a fait un calé, yo a mangé ce que c'est une fille, on va manger de la pibichéli, c'est que y'a des pibichéli, pibichéli, bon, voilà. Anna bene be mindful and he will protect you. When you ask spiritual, ask God. When you seek spiritual help, seek help from Allah. Chala di ti mdo mfla mwa ou. To ba lo gbojou lek peti bu baye ba shuru bu mi. Mwa le che gangan. Iti ba nou kada amine. He yon long konsu nou kada amine. Kwe nati e ba je follow jwe kan le se. Ye. En ton yon long konsu nou kada amine. Kwe kou ma jale. Ne bi an ou man kita pou ni yes. E mina man. A yon mou ak bojou lek kada amine. Kada amine nan luk bak bo. Mwa ti ba ou fwa wou bo. Loka gomen ti yaman nou ba. Kansel lo wou ba. Mwa bi yon yon do ti a yon judge. Chief judge state yon yon governor. Yon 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 da. Ẹ máa gbé lọ sọ́dọ̀ olórí ẹja lọ́dọ̀ president Labuja o tún débẹ̀ o tún níwájú mi ní o tún ní kádàrá rẹ ni ọ̀nàmọ̀ tó gba kádàrá yẹn gbọ́ gbogbo ntọ́nà bá ti kọ́ mọ́ mi ni màá ní ọlọ́run sọ o tún gbé àyà fún mark kitaabu ẹni tí ń lu muslim world mark kitaabu ní kò sí wàhálà sẹ àyà yẹn ni tẹ́bí ni àdìtì náà sí ni ẹ wá máa gé ní ọwọ́ ọ̀tún àtẹ̀sí o sì ó ní nam kádàrá rẹ nu torí kádàrá rẹ tó jó lágídí inú. To fi faun to fi fọwọ ni lekin ekeji eketaun to fi gbọun olorun kadara pe oni gbọ na ni ka le ba di olowo atese oya e lo ki lo wa atese lo ba tan so e ma seri nte lo ba ti kadara pe yo sele se da koni sa e ma sele to ba sele olorun wa so pe if evil happen to you ask yourself o ke se mi o tori pe yo fun o ni. Yo sọ fún ẹ pé mo rán èèyàn sí ẹ o ìwọ yóò lagidi so bí bá wà bẹ́ẹ̀ náà èèyàn máa rẹ ṣé ìwọ ló kọ èèyàn máa rẹ sọ ọmọ tí ó ṣẹlẹ̀ sí ọ mo ní má jẹ́ ó ṣẹlẹ̀ ó wá jẹ́ ó ṣẹlẹ̀ láyé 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 ó wà nù kúránì wọ́n evil happen to you àfi tí ò bá rán èèyàn sí ọ ṣe ṣe wá gbójú la di tì í ẹbí yàrá díẹ tó bá di tì wá náà ló sọ fún wa pé. Òtọ́ ni ànábì sọ bẹ́ẹ̀ fún mi o àmọ́ sọ mi pé tí ó bá wà látọ̀dọ̀ rẹ̀ mọ̀lẹ́kọ̀ stẹ́bàk ni o ni ẹni ní àwọn àlùjá ní ó bá ní náà yẹn pọ́npọ́ lọ́rùn ní ó bá ló kírípù àlùjá ní ó sì ní kò ní yọjú ó lè kó sára ẹ̀ nìkan yóò kó sára ẹ̀ nìkan yóò kàn ní kọ́fílẹ̀ nìkan sí ọyẹ ṣe ẹni tí mo pa náà ibi òbí ni pé òbí àlùjá ní ó dúró ni àlùjá tó sì ju àlùjá ní ó dé ló bá sá. Gbola ọkàn balẹ̀ ni tí wàá ti fi wisdom ṣe nǹkan ọmọ ìpínlẹ̀ ìyẹn kọ́ náà sọ pé ọlọ́run kádàrá rẹ̀ fún mi nítorí ṣe wọ́n ní àpọ̀dọ̀ tó gbéra ẹ̀ náà lábọ́ náà ti máa ń pè akéèké ìwé ló máa ń gbéra ẹ̀ náà lẹ̀ náà tó ń lọ jẹ́jẹ́ ọ̀pọ̀lọ́ abéwò ní lọ jẹ́jẹ́ èkó òkú ká tó wá ní ètí gbéra ẹ̀ náà lẹ̀ bàbá wa fẹ́ẹ́ sọ tún máa títì fún wa wọn ni ẹyàn ẹ wá wo tatí yẹ bàtà nàbí sọ̀rọ̀ báwọn fún ibn abbas abbasadi caliphate ònìyàn o tẹ́lẹ̀ gbogbo àwọn sàbẹ́sì ikú tó ń ti wá dàgbà òun kọ́ ló wá dàgbà jù òun tó dàgbà jù di ó dẹ́ kọ́mpanì ànábì anas malik torí tẹ́ yíyẹ ló ti wà lálọ́ ànábì tẹ́ yíyẹ gbogbo sàbẹ́sì ti lóun nìkan ló kù lẹ́yìn yun igi lójú igi tó ti wá mẹ́kọ́ tó bí ànàbí ó sì wá mẹ́ dọ́là ó dáwà lu desert nìkan kò ṣe lọ́gọ́gbẹ́ the oldest company yóò gbé ná anas malik àti gihan wa.
Now, Babani, only as we equip our children, as we equip children with every means of success, we should not forget to imprint in their memory and their heart this powerful rule to live by. One in London, in another narration, Nonana did, an episode he pray, be mindful of Allah, you will find him in front of you. No, Allah in time of prosperity, so he will know you in time of hardship. Baba tin ba so tun ma dit boya nsi bo boya nsi bo ama ma dit ko kon exploration wa ni ko le ba ma ye wa ko mo so mo yo to la dit o ton ni ko gboro adit o ton ni ko mo ki lo fa dit o ki le exploration ki ni o sele so ma gbojule kan ti ko gbojule nu Quran olo kan ma wo ran ni o ma wo boya wo lo ko kadara ni o ma so mo pe mo no ma se gbe o se o mo pe adanwo na ta gbe ada wa lati be wo lo fa ta fi gba adanwo wa ki sa wa kabiyesi ti o ba ni kan so so wọ́n ní ká máa rántí ọlọ́run nígbà tí ilé ayé ara bá dẹ̀ wá ìtàdí ti ń mìnú gbogbo be mindful of Allah so torí pé tí àdánwò bá dé òun náà mọ gbogbo yóò wá pé okay ó gbọ́dọ̀ sí mi lẹ́nu. Wọ́n ní know that whatever pass by you sorry whatever pass you by never happen sorry never could have happened and what happened could never have happened. Could never be avoided. Know that victory come with patience. Relief come with affliction, and with hardship come ease. Oni ka mo yipe ta ba le nkan ti o ba to wa lowo. Nti ba koja wa ta ri gba won. Ma mo le ma roju koko ma mo lodo wo le ka kiri mo. Nto na ko fun won ko fe ori gba. Lo fi koja won. Eto si sele laburu yo sele ma so pe boya tori pe you know won lo sele o wa ni suru won ni leyin o ni suru relief o de dekun ma de leyin nira yo gbe dekun de is ama ba ni isin bo ba te da ara ni awon anu tabi anabi atanabi ya kade ya ku fun 3 years anabi ndi okuta mokun gba ta afa re so kale tonu ni so kale won na east di oni ana mi tele so pe east nbo ni eh oro so nu quran ni un da won sabi ki won mi mo fi mo mi won wo ah se ni baba sai di odo ni fi ada wo te pe ha wo bala ba ta re ti o ti lu o ti fire o joko je se oro nu odo o nu wa ta nabi yunus sa ta la nabi baba ni take care of your relationship with Allah won tin ba explain won ni bo se gbe sunu adi ti won gan fo ti adi ti nu topic is on fitelenu money mindful of Allah it will be mindful of you money this hadith reveal core truth about the nature of our relationship with Allah if you take care of your relationship with him he will take care of you whatever you need or desire in the end it can only come from Allah. One, this is not to say that we can never ask people for help, but we should understand that ultimately Allah is the source of all help that come our way. The companion used to ask Allah for help in everything, large or small, even in getting salt for their food. Only with some time, get bogged down with the side issue in our religion, with divination, fiqh issue, and the difference between us, why
forgotten the essence of our relationship with the Creator. So when the prophet sallallahu alaihi wasallam then captured this essence for Ibn Abbas and for all Muslims, and taught us that as long as we turn to Allah, we will be all right. In order to understand, we must try it. In order to understand, we must try it. It is one thing to read about and another to actually experience finding Allah at our side a moment of hardship. Wọ́n ní àwọn tó wà lọ́dọ̀ sáyẹ́dì títú tán kọ́mẹ̀ntì tán kọ́mẹ̀ntì tán kọ́mẹ̀ntì àwọn kan náà bàbá àwọn kan yarí mọ́ lọ́wọ́ àwọn kan wọ́n nígbà tó bá kó 100 àwọn tó wà lórí program yẹn lẹ̀ 70% are hypocrite. Tí ilé bá bàjẹ́ tó nídìí ló máa dà tó bá tó bá tí àdánwò bá dé òrìyá ò ní rẹ̀ nìkankan. Ó tán jẹ́jẹ́ aláàfin bàbá Muhyiddin Bello, that's Yorùbá land. Only born bastard Yoruba will support that shit. Wisdom ni efin soro o gba alukurani wa o gba de ti tele kini kola la kola rasul. You don't know the last word. Maybe la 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 la. Maybe want to tuba. Maybe want to tuba. Whatever happen after their death go dodo ti won mo. Maybe sickness won kòsán tó mọ̀ gbàtán wà lọ́spítù alhamdulilah alibanet ó ní ọlọ́run fún mi ní kánsà in order to padà sọ́dọ̀ ara rẹ̀ kí n tètè ya repent. Do you know the relationship tó wà láàrin wọn? Wọ́n ṣe ń ta ṣé mi ò ṣe fídíò mo ní tí wọ́n ṣe ń ta taari ní last tí wọ́n ṣe ó ní ẹ̀yin máàmù ṣe é béèrè lọ́wọ́ wọn ṣe é béèrè lọ́wọ́ àwọn èèyàn pé bóun ni bàbá ṣé wọn ti bọ́lẹ̀ ń bẹ̀. Be mindful of Allah. Sọ gbọ́n tó ló ń sọ wọn ni tó bá ti ń kọjá ààyè rẹ síbi tó ní bó ṣe gbé kalẹ̀ bá náà bí ṣe ní ká pèpè tí hardship ń bá dé yóò rà yóò kàn máa bọ́ báyìí. Ara mindful is to honor your elders. Bóòdà náà bí ṣe pariwo ẹ̀. Where was it written in the Quran and Sunnah? Olorun ni ma bu awon lebo o ma bu won to ba bu Olorun won tan ba fi le bu mi pere anabi ni ma bu yeyan ko ma bu ya te na pada o to no disrespect ya re nu oni ha oni bo ba bu yeyan ehe o wa disrespect ya te na ẹgbẹ́ mọ̀sọ̀rọ̀ kan lánàá gbẹ́ngbà tí mo pu ọmọ bàbá dé dúdú lọ́gbọ́n èyí àti mímí fi ṣeré mọ́ pariwo ṣe kíní kan ọjà ìyá yìí ní lọ́pọ̀ obìnrin ni obìnrin fọ́ sí obìnrin tí mo nà nù mo nà déwájú bàbá ó tún wọlé ó tún kúlẹ̀ mo tún tẹ lórí mọ́tò bàbá ní ọ̀pá ní pàtàkì mo tún fún ọ̀dà bàbá fòdìdí lórí àga mo tún kásẹ̀ sórí àga lójijì pé yọmọ pa ẹsì ń wo mo ní ọ̀la ṣùkà tí mo bá mi tí ẹ bá ní àmì alájí ẹ mo ní alájí ò lè arrest mi ig ní ẹni kókó owó àwọn èèyàn wa ẹ má dàbí kẹ́ ẹ pé oj o sí kí ni ẹ gbọ́n tó sọ mo tún fún ní ọ̀rọ̀ wa deputy governor alábàámu aláì sídà èmi ni mo tó tẹ́jẹ̀ ti wà lójú mi kí ló ṣeun ìyá àwọn àwọn tó di ọmọ tó ju ọ lọ ká gbé ẹsẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Mo sì ní ìfẹ́ sọ̀rọ̀ because àná àárọ̀ ẹni ṣẹ̀gẹ̀lú ó ní aláàjì mo fẹ́ kírun níbi tí mo bínú dé mo ti gbàgbé pé mo fẹ́ kírun gbà tí mo ń wo fídíò pé ó dẹ̀ tún wọ́ amẹ́ka
ou dans une sorte de tif, le master fond pour la fin, ou à non, t'as le fond, ben. Ou à ton nom, Jack Ben. Oh, mon Dieu, Bélo. Mon beau, mais non, mon. Faut qu'on abat dans nous. Dama lo. Je tiens pour ici, quand moi, pour ici. Tu dois assister à mes. Baba, ni tu m'as pris, de même fois, voilà. On a dit, tu y kawaii, pris. Comment il y a un chipoua? Ben, lui, alors, nous sommes bannis à chez nous, nous sommes bannis à manger, comme à chez nous, nous sommes bannis à manger, nous sommes bannis à manger, mon nom, j'ai. On est. On est abattu les chiens. Il n'y a pas de bois. On a moussanché. On est. Eh! Atiwa, atiaron. Adulan. Quand on est là. Eh bien, Dieu dore. Eh bien, vous le jour. Elle respecte, elle t'aide à fond, elle prend les hauts, elle sort, elle paye with ikma, elle paye with knowledge, wisdom. Moi, c'est comme mon ami, je vois qu'on a y'a là ici, c'est mon bébé là, du bel là. On n'est pas sur le pelou, on bat la caille, elle paye, tout du coup, y'en est, et y'a wa fille, c'est le yo, wa wou bo koni bo, et mette ma. Ama? Il tient mon frère, il n'est pas mis mon ami, c'est moi, mon ami, c'est quoi l'arrogant ici? Tu dis ma one année, tu vas brûler. Tu vas monter à l'échelle encore. On est F la caille, F augmenté. Voilà, guidé. Alors, ma question qui est ici, tu fais bien, alors ça n'a pas si, tu fais ça, tu as un peu de temps, tu as un peu de temps, tu as un peu de temps, tu as un peu. C'est pour ça que tu dis que tu as un kilo. Donc, si tu veux que tu ne pas, tu Baba ni so yen no fi ta bubu o no fi ma wo o no fi to ba ti mindful ni o won le yi o wa ni pe ma be anu do wa won yan e be ko se ti gbe loke e bi ti mo wa nan mo bi pe yo to ba ti wa man bu pe so wa mo sa mo ra ni wa ti bayi bo se ni o soro ni o soro won de je ki ti saya jamado won ni. Ultimately, daju, olorun mo gbogbo nkan onu si ma je gbogbo nkan sele gbogbo tin bo loju ona dodo wa pe awon sabi anabi gan awon na ma nbe won ma nbe olorun fun nkan by the same time na ba to je nbe olorun na bo je kere tohun to ba to be bile yo gan o so po olorun ka mi se ki ya ki o te olori to pe ti ba bile nkan lowo re ko fun mi o ni pe olorun na ko lo ba won a fe lo bile yo won o ko so fun olorun jo fa won yo to mo pe ti o ba se pe ko fa won yo ko ni fun awon niyo to nbere won nigba mi a ma n je ki esin yi a ma je ko bug wa down pe definition awon fikiu tun tun tukutun issue
se pe fi ki isu ni en ti o wo na en ti o ni wo na kini la soro and I've been every woman being with the judge according to his last deed. A judge won kinu si baba baba lara ni based on iti won se odun se ko to won se last se won so lu ati won ka so odun so go mi lati gba e se ati ri won ki won so odun egun mi lati gba e se ati ri won ti won baba mi ni waju wa ni wa lati gba e abuye olorun gba ton abi ni oni ko se la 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 ro lo npa na mi ni o ti daba o si wona ki o bo lo si mo ko se la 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 olorun fun lagbara lati ri ri di okan re o ya lojo ko ta ya ba to wa ni garanti gbogbo egbe to pa un gbogbo eru re ona ti ko le olori ta ya ba ti so kale in bo clear re amọ lowo ta wa yi o ti pa yan ehe o wa si ti pa yan lohun o si lo ja fọ lohun jo pa to pa na ja fọ lohun ni o fe pa muslim olorun wa gbija re sword bo ohun wa over power yen no wa so pe o da muslim ja pọ mo emi na ti di muslim ni tapo ti le mi panko afi wula inu edun lo ba de waju anabi pe ah arabi ma to sele ni anabi ni loju ogun e kilo de olorun koko olorun kan se fun mi ni so so du ba bere munafiki lo ba ni lo ba lo ti di muslim ko be lori ni anabi ko da keni o se kini o ni mo be lori o ni lori kini ti mo na ti gbijare o ni e o wa pa o ni e kilo de se pa o ni munafiki anabi ni as Allah give you permission to read his mind? Ha. Who are you? And maybe this sort of venue, in terms of inspiration, bubu wa kone malaka, jubi man wa tono, so wa pa, and maybe this sort of venue, mo de jusu lo kak beya, so fun, and maybe this so fun. Ta ya ba wa so kale, no, tu ba clear, eba ti clear, eh, okay, yes, I be ni, man wa biti wa, rak beya gare si, awon sabi anabi nu mo gbijo olorun na ni o gbijo olorun kojo olorun ah emi o bi ti olorun e bi o te n ba authoritatively o to be ko si ba ba fa na ti so pe ni ko wo na lai meri wa ah la du wa du wa this time ko wa won ni don't ever to ba se le iku to ba se ba iku dana bi sonu ko so pe wa wona to ba fi le se nkan bayi ku ba dana bi sonu christian ati ju so pe oni gbo wona ni oni en to ba gbo pe christian ju to ba gbo pe we message ti mo gbe wa ti o tele to wa ku e ba so pe the people of earth do life for fire la fi so pe ona ni je ku as a christian to ba ti wa ku eh eh to ba pe christian do se ku to yari you don't talk and bring evidence. Ah, so blow le da bubu le aye mu ni. Omo do da de beru eru le le ni ale ru eru ba. Nobody see death as I'm ready to die. Olo ni fa pon olo ni mu eun. Okan mi ni ko lo fi judge bo o ti koja ye gan o. Ah. So I made you got the okay. Come on, come everybody wa for food or what? Se wo ni ro ka kiri ni. Eni kan wa to Olorun o le mu ni. O gbo bi se bi o ni eni to Olorun o le mu o Olorun ise da Oluwa re. O fe gbijo Olorun koja bi to ye ko gbijo Olorun koja. E to lo gbijo Olorun do na na bi so fun pe wo na. Ki lo fu eni pressure pe to nse Olorun gba. Mo iso lana kilo fun a gbe gbadu e fọlọrun gba ta nse ta lo so fun garanti pe mo gba awon to lo ni ka o na adi you explain adi ti mo fi wa okunrin mo lo lo gbe mi lodo side mo ti ni ni so kankan ji se mo nafiki da je
What kind of nonsense is that? Ilepe, don't pay. Ilepe, I'm a fashion of pay. Ilepe, bubulepe, umrele, I do collect by buy. Any bad chick be any epilepe, anything else if you do, become a mama liwa, only, and we see people that cause, that they themselves cause. That's the purpose of your limo. Most of them be your mu, abu mu. Oh, my, you're going on. Tí ẹ bá sì ṣe náà ni wọ́n máa ń ṣàṣe. Tó bá gbé àdánwò dé, àdúrà náà níbi sọ, àdúrà ò tó bá ń tó bá ṣe tí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ, a mọ̀ kó gbé padà lọ́bẹ̀ pọ́nà fi dán mi wò nípa àwọn nǹkan mìíràn tí ìṣá àdánwò tí ọ̀nà sọ pé láyé ìwọ ló fà. Ọmọ tó kọ́ ló ń kọ́ kádàrá ọmọ tó kọ́ ló ń kádàrá ń kálukú. Ẹni tó dúró lórí kádàrá náà gé lọ́wọ́ àtẹsẹ̀ wọ́n máa ní kítàbù náà ẹ̀jẹ̀ ọwọ́ tó ẹgẹ ọwọ́ sí ẹ̀ ẹ̀mẹta ni. Wọ́n ìwọ́n ní ẹgbẹ́ mọ́dún mọ́dún three times. Wọ́n sọ pé ìfẹsẹ̀ ọmọ tí wọ́n ní kíní kejì kẹta. Gbogbo àwọn sọ àfàsùn náà ń pẹ́ lónìí pé ọlọ́dà pé ẹjọ́ kò mẹ́ka. Ọ̀nà mẹ́ka wọn tó pẹ́ ẹjọ́ kò wọ́n tó sọ gbogbo wọn tó fún ọlá déètì. Same thing you continue only 1 week. Ó àwọn kò ń kọ́ntínú ẹ̀ tó láwọn kan tó ń tẹ tó ń kọ́mẹ̀tì tó bá pa tó bá ṣẹlẹ̀ sí ẹ ò ní rí ẹ yẹ. Sígbà tó bá tẹ̀ sí dúkọ náà padà bá ti fàyà báyìí ó tọ́nù. Tí ló fa kọ́hìn ẹ̀bá dé ó rí. Ewu tí ìwà tọ́lọ́mù bá sọ jókòó máa fún ẹ léyà rí pé bàbá aláàfin wà núná. Àdó èyí tèmi tẹ ìyẹn mo kọ́ dúpẹ́ òkè ó ti wá dábàá wọn. Ọkọ̀ ẹ̀rí ń wá àwọn àgbẹ̀ mo fẹ́ wá sọ fún mi tẹ́lẹ̀ pé gbogbo tó ń sọ kó jẹ padà. Àmọ́ bóyá tó bá dé ó ti ó mẹ́rin ó mẹ́rin wá ó mẹ́rin wá. Abutalib ó rí fi ṣùṣe láéláé láéláá ẹni tó ṣẹbọ kúnnù. Nobody knows. Ọ̀gá rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n rẹ̀ nísàlẹ̀ Èkó Kamaludeen Àjàlá ó ní tí bàbá Ọláàfin ṣe ń kọ̀kọ̀ àwo ò mọ́ àmọ́ tí àwọn àáfàá ṣe ń ta làwa ń sọ̀rọ̀ lé lórí ìwò òdúró lórí ìyẹn àwọn tó jù ọ lọ́nú ẹ̀sìn nínú mọ̀ nínú òtí àṣepáǹlẹ̀ táwọn yẹn. Àwọn yẹn àjọ ìpò àlè tí òdòdó náà ti di àáfàá sọ̀rọ̀ láti 83. Ìmọ̀ ìyá wa ìyá máa lóyún àdéhùn ìta wa. Wọ́n ní we sometime pé a máa bog down lórí fíkìú. Definition of issue and the difference láàrin wa fíkì nu the difference bàbá aláfin ṣe báyìí kú bàbá ṣe báyìí kú bàbá mi dúró ìbòlè sọ fún wọn ṣé mi sọ fún wọn lánàá pọ́dọ́ lẹ́ẹ̀kẹrin tí mo pe wọn mo bá bú wọn. Wọ́n ní why ta gbàgbé nǹkan relationship wa tó ló ń gangan. Wọ́n gan ti gbàgbé rẹ̀ fíkì different issue fíkì tọ́lọ́sọ kọ́hún gbọ́n pé fíkì nípa jọ ń fà mára wa lọ different opinion ló bá gbìm ó bá kọ́ lọ́lọ́hún látara pé mo fẹ́ ṣe fíkì mo fẹ́ gbìjà ọlọ́hún ànábì yínúṣà tó fẹ́ gbìjà ọlọ́hún lọ́lọ́hún ní lọ́yà lọ́ọ́ di ọjọ́ mẹ́ta inú ìwé ìlápẹ̀ ìwé lèmi nílẹ̀ yorùbá ẹ ṣàmà àwọn ìjà lágbàǹgbà ẹgbẹ́ mi kì í ṣe ẹyọkan kejì kẹta láti fi ara ní èmi ló ń bá la kì í ṣe èmi mọ́nà ńṣẹ́ wò lọ́ pàṣẹ fún mi ní ládi pé sẹ́mi àti ọlọ́run náà wá ń ṣẹ́ yóò bá fẹ́ gbalada ni pé kò ní a ṣe ànọ́lẹ́jì ó ṣẹ́di ànábì adamu ànábì abikilẹ̀ pé mọ̀lẹ́ka jubi wà bọ̀ ni àbí inspiration wo ló gba lójú oorun tó fi authority free pé babaláàfin wà bíbà bó ba tiẹ̀ ká tiẹ̀ gbẹ́sìn sẹ́gbẹ̀ẹ́ bàbá yìí ti 3 years old. Gaw mi ò wá mọ agbára tó ní tó yẹ o. Anabi wa ni the prophet capture this essence. So ló fi sọ fún Anabi ló fi sọ fún Ibn Abbas pé be mindful of Allah ló fi kọ́ bẹ́ẹ̀ pé wo
Because it's not mindful of Allah. You are already disobedient to Allah and His Messenger. By be this fool, be honor your elders. Because what's further than that, better you know, but what merciful. So, my KKK, and you need Sharawa. I'm not going near that you are merciful. Only after you are your monkey, kill you by respect. Agbalagba. I don't know that, but it's a bit like Bandi. Awa agbe omo kekere ti o se the same thing to se fun agba oni brazil so yi pe omo de to fe fe re to wo di agba omo leyin a o ti kori si waju ba te lo ni o da ore yin o da oro anabi nu ka ti wa ni yen ti yen ba dagba abi se o ba fe re ti yen ba fe are lu agba wa ni the prophet told us a story of three men who were caught in a storm and sought a shelter in a cave. No sooner had they entered the cave, the massive shoulder fell on it and blocked the exit. The three men called upon Allah to help them, testifying to the deed that they had done solely for the sake of Allah. Okay, and so for the sake of Allah, and as each one told the story of their deed, the shoulder shifted, and they were able to escape. So one lesson of this story is that if we are mindful and obedient to Allah in times of ease and enablement, He will be at our side when we are desperate. Freedom through reliance on Allah. Sharia did decide to be because we're not copy and paste it for your own soul, for your own personal health. Some people are told on here, you're the wrong. I'm a bit of a nickel card. The Rajama too. And every other time when you met out to what he won't travel to. Ojo wa ri to wa sawonu to wa sawonu kif ise ri won na fi se ise ri won wa se for the sake of Allah won wa mindful of Allah. So you are saying you are mindful of Allah and you are causing people the Allah to you to honor oba and yafa ti gbogbo agbaye mo to gbe oro Olorun kari aye gbogbo ti be mistake ti ba se nu re baba to Olorun nu ito bo pa pe won si iyan pa balagba sa ki si o si fun wa ni sample anabi omo 40 years ni o pa won abon baba re awon ra dugo oba lu won oni e ma se bomo akisi nu with what ikma knowledge wisdom understanding anabi ibrahim say the same thing fun baba re ma maliki o won na ba si baba a ma sha duwala en ka ma to bo ko bayi oni obodo si omo ki oro ko ja baba bo gba ni odo tan afa mi baba ni ko yi bodo se yan le so wa ni bodo ti ri aditi ni o gbe fun imam malik lo ba n gbe wa e wa lo idu to ba ti wa o ma tele o oni ti imam malik fi ku to ma ti bere kun a ni ma se to la nabi se Iman correct agbalagba with wisdom, not with insult. Not of the ordinary insult. Abusive insult. Calling old man by name. Calling old man, you are stupid. Calling, Oti batal, oti wo. So, pete yu batu wadu li ko ti ko jare. O, oti jabo ni. Insi badu ako jabo. Ama ton on ba lo jabo ni gbo to ba wa jabo ti ba wa subo to kan leyin wa so mo pe aso mo gbo kan leyin oro ma wo ran ni
En mettant tête affichée, les gens ont regardé nos caves. Quand nous avons regardé, nous avons regardé nos caves. On a vu tout ça dans la story. Tout dans nous. Ok, nous. On dit, mais tout est de. On est. Et quand tu as combi, il t'a dit, oh non, moi, nous sommes dans la cave. On est. Ni que on va fois voilà on est que on va obéissant bah même fois voilà obéissant ni que moi quand j'ai mis ton nom ni que je call with ikma qu'on est beaucoup yo pepe on est avec toi par lui ma ni qu'a fait pepe ce jour n'est rien ah ni que bouge que je peux faire yon bien bâti que nous courons à l'autre je peux bien non je peux pas. Abim na man zaman ema telun bi da toron dokwe bida don non imi kon muzo be mani onon dokwe bida don yo baba be onon muzo be bi so batip bunya u anu kuran u so fuma pe onon le lo kolo en la kai ni man zo be imi kon muzo be onon non man zo be se en la kai ni ba to kan kafun yi to se bayi to se bayi to se bayi mindful of Allah are you mindful of Allah no àwọn tó nímọ̀ tó ti bẹ̀rẹ̀ sáà kéésì nígbà tó tún lọ mẹ́ka kó sí gbogbo ẹ̀yin lẹ́gbẹ́ múra lẹ́ra wa ó sọ the same thing for how many years ago nìyẹn you still do the same bullshit till now so yín yé ṣe you are doing it àwọn tó mọ̀ mí báadáa ti tún pọ̀ rápẹ́tẹ́ ò ní àwọn ò ní wọn ò lágídí agídí kọ́ yẹn agídí kọ́ yẹn kódì kọ́ yẹn. Wọ́n gbọ́ takoláyà àwọn ọ̀gá gidi inú ọ̀tọ̀ lágídí inú ọ̀tọ̀ ni burú ò burú búburú ẹ tó bá burú èṣe nǹkan tó ń ṣeun ìka burú yóò máa ru yóò máa ru tí bá sọ tí bá ṣe fi dí èrò lọ́mọ máa dé àbí mo tún ti sọ kúsọ ní ìsẹ́lẹ̀ pé bá mi máa kọjá yàrá mi bí mo tún ti ń kọjá yàrá mi mo ìyẹn fọpọ́ lọ́ ṣe nǹkan ni. Wọ́n ní freedom through reliance on Allah. Nígbà tó lọ ní ká reliance lórí wọn àbí ọ̀dà wọ́n sọ àwọn ọ̀nàbí pé àṣìdúná ọlọ́wà ní mọ́ wákìl òkè nígbà tó sọ fẹ́ ọ̀nà fanabi tán kọ́ ó ní ẹ̀yin náà wá dèrò ogun. Ó ní ẹgbójúlémi ẹgbọ́kànlémi pé èmi ní àṣìdúná ọlọ́wà ní mọ́ wákìl ní wàhálà ẹ wá yé kíni ẹ dira ogun ẹ wá mọ̀ mọ́dọ̀bẹ́ni tó mú sọ́ọ̀dù jà láyà lásán tí kò bá dé ọkọ mi ìṣó àdínú wọ de gbogbo àmọ tí n bá wá pa ọ òun ti kọ pé wà á kúnnù so ó dìfẹ́ǹdì ara rẹ tí kò bá wá dé ọlọ́run ní kú dénú kò ní sọ pé àṣìbínú ńlá wà ní mọ́wàá kìlò kí wọn máa gbé bọ̀bọ̀ kí wọn wá yàdá ṣe yóò sún mọ́ ẹ̀yàn tí ó fi payàn. Ẹ má ṣe ọ̀dọ́ má ṣe ọ̀dọ́ ọlọ́run tí o because you don't even read and study all these things tó bá read and study. Because there is a difference between reading and study. Oh, study, but you read, don't want to study. Oh, no, you must push my bush, my do. Push my do. I put on the other one. I don't understand. Wọ́n ní what transformation will take place when we realize the guidance in this hadith. Be mindful of Allah so that He take care of us. Seeking help only through Allah and understanding that no good or harm, no matter how inevitable it seems, can only befall us unless Allah will. But can I think to go okay? By being mindful of Allah. Without being mindful of Allah, if you bashele, to know the son of Quran, you are and Timon Sakbeti, if you bashele, you will let you be mindful of me. Mako jaye re. Mọ̀ ṣe nǹkan báyìí tí mo ní o mọ̀ ṣe bọ́ ọ bá ṣe tí ìfù bá ṣẹlẹ̀
Ima buona ni. Bimado aditi yi. Lembubo ewe na mangbojule. But explanation commentaries, have you read it? You can comment over this. You can tell me what you want to do. You can tell me what you want to do. On le boy a tekou man fika bojou ni meka. Tu as vu le chiojou le bay. Bojou bas wongo da do ni to. On yon non fami yon lagbara. On yon fwa lagbara. On kon wole hamo eni to bas ikboro. Ma le boy a. Jibril, ça va beaucoup, mais. On l'a dit, on Jibril. Coucou, le dos, il attend le bim bon, qu'on va nous battre nos cabas. On l'a dit, on a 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 dit, Fili, ana bi fo di deni. O shi wadoju danu. Mwa wasa ana bi kwa jalo. Ano ni jibri makwada kwenbe. Ati sefu ana bi nu. Ano, ento si, ano si fulabara. O si debe. Mwa yon yon kok do ni. Oni ya jema loli. Ya, dabo oni. Ana bi zite fe waba ana bi ni. I'm a partner being, you know, you can say you look about it. And you may know I've had 200 that guardian on. And then we are laying the deal. And don't know that's on Bumumbo. Oh, now, because you are now. Come back working, you can say, no, yeah, why you go away about where? Yes, you do need to foot and that care put down to him by you. You have walked no cabac with another being bed. Mama don't do it. Oh, no, that's all you pay Bumbo. Ana bi gboran bi ogboran Olorun ni ga buru si o o ja fo Olorun o ti valet o fi Olorun to ba fo wa ra re fa wala ti wala ba de o dare lebi o gba won tin comment tin fun olowo ni o dili won mo Olorun je fa wala o da tuntu ko bolen gbogbo ro tun do aji lo tun lo se mura o tun joko mura o tun da so ara mi bo ro tun so se aditi wo lo kabuna aya alquran wo lo ka ah gbogbo to se wa aya alquran ta ko sunna nabi ta ko ona na lu sin gbenja eri bi ba an so fun wa pe ka du to lohun lo to amo bi menfu e to ba to ba gbo to ba to ba vale to fun Olorun abo boya ngba to kokada ra re bo wa nbe iran yan se ti tin fi aja won yan re oni te ba de waju re e ma mo bi la ke wo loju o kabiyesi ni o emi mo fi ba o gboju lole e respect e e ba ti wa respect e te fo e fara ba le ba soro yo gbo ko ni gbo e gbo tin pa yi la se ni ke se e ba soro pelu wisdom aruna ma ji obinu tori yo soro obinu e ba lo ni ramsi yo soro obinu ya gbe mi ma nbele mo ma nbele die die ti tayi ba gbe mi ona to pe mi pada wale ba to lo ba so fun en to fe parun to fe parun ti wo na so ko fe se pe ma wo na ibi ka o je nkan ba wo na npa do en ti o wo na lo ti mo ko sin to fe so fun anabi to fe so be fun bi but Abu Talib ima ona ni wa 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 wo ko lo fi yan mana emi ni mo ma fi yan mana wa wa o anabi balagide bi nbe ni ebi nbe ni ebi nkan to lo ni ase nu so fe na ni keji bi re o ti be won emi o se video re le keta mo ti pe baba mu de le video madam four times se mo bu won ni se ba se gan fioro no so po no so pe se ba you think that they say ya ti ta ya ti kodo lo lata re le ya ti tu ba o simple wa lo so be ke se wo but you send the truth without wisdom that make it useless senseless stupidity you get more you get more enemy than friends you are not mindful of Allah gbogbo afa sun lo ti pe e gbogbo lo nsi ko se pa ori ri o pe nu si ni gun kan kan ma gba gbogbo yen gba gbogbo yen gba gbogbo yen ka bes ro ko gbo to ba gbo
Répercussion, tu vas dire, au dénan, ni, hein. Asbaga, Kaboulou, c'est les yeux. Maman, tu vas dire, Babani, on va tout mon bon temps, tant que le normal, on a causé. C'était une autre réunion chez nous. Qui bâtit côté à fumer, voilà. Anyway, Babani, on a dit à Nabi Baba, son bateau, son bateau, son fou, un bébé. Alors, on a dit, il a dit, il a dit, on y paye, à quoi qu'on y sait, à quoi qu'on voit, man, fou, voilà, nous fêter qui a wa. Oh, man, ça fout, tout le monde, c'est, et nous, on a dit, on a dit, qui a dit. Je vais te dire, je vais te dire, je vais te dire, tu vas faire un nouveau coup, tu vas faire un nouveau babel. Tu vas faire un nouveau sample. Et chef, on shut up. Je me dis, bidabam. On dit, je crois, je ne sais pas, je ne sais pas, je ne sais pas, je ne sais pas, Quand tu respectes honneur, une belle couronne, tu as coûté, on so there is a that's a tremendous freedom from the hindrances of fear for loneliness when we rely only on Allah, great act of courage, patience, independence became possible because the individual sensed the company of Allah by his side. By being mindful of Allah. Mo baba explain to Olorun gbe awon sipo to fi le explain ta wo mo. O le pe mo yo mindful kuro nbe. To o ba ti wa mindful gba to Olorun ti wonu awon fara Nabi Musa ti Aaron pe e wa mindful explain bayi o ti won ba koja yara won. Yo mo won ran ni. Nigba ti won wa mindful to gbe won lo ti ti fe binu to sha yari. Nigba to fa gbogbo ogun yo to ni ah to beru. Olorun ni iwo mo beru ba so mo ju opale to ji mo to lo se pe won wa mefu anabi Musa yari e wa ile nfa pada anabi Musa yari ile nfa pada yo fe nikan fo si olegbe ti mo fun oni woni pe ma so ba mo mo se le mo gbogbo lo ti di jet so o ri pe you are not mindful e ma Olorun ni je ki biro Olorun de ko ni fi awon ani ti dan wo eh ngba ti o di last you need to have yari pe ni suru ngba nabi ngba furana binu wole Olorun ni Jibril sokale Musa Aaron en to ba tele yin o tele yin en to ba tele yin ko tele yin oya ere tete ko gboro ba yin ta Olorun ti faran lagbara to fe fi won mi yan wo naam e ba bayi e ma lo so se e si gboro wo yin et je fais voir les chérales. C'est un tel nom qui fait la barre. On me dit, ni un ami Moussa fait bé, au long. Kouri, au dame, nous filons bébé, nous la quoi, quand on a la douleur, il y a une dame, puis une bave, une bave sur le tuyau, bon. Tu as le bon nom, ah, kabi, c'est pas un patanine, c'est au matin, j'ai dit, tu as matin, j'ai encore fumé, tu n'es pas là. Ah, oh, non, ma bébé, mais qu'est-ce qui m'a bébé, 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 qu'est-ce qui m'a bébé
Je suis allé. Voilà. Voilà le ma bébé. On nous met gelé tout dans l'eau, on nous quitte. Et ma faute, et ma faute, et ma faute, où se mange le même prix, quand on a tout bas, quand on a cherché, où on a cherché. Qui l'a fourni, le prochain, mais tout on a cherché au bas. C'est avant d'y avoir fait, sinon, tu es payé, c'est moi qui confirme, moi qui dois, avant que, depuis mon petit mec, qui compte, comment tu me bois, j'ai bisous, nous, c'est. Ah, everyone keep quiet. People keep quiet because you won't go free. Ah, one car no rennie, oh, the car no rennie. Oh, Lord, kill the little mutton double. Yeah, Timonica, but that's our case. No, yeah, my baby, come back. So, on va nous d'abord à Ibrahim. Puis, on va nous voir, mais il faut faire là. Tu vois là, on dit, they're about to burn him alive. After destroying the idol of his people. And the angel Gabriel came down to him and asked him, do you need help? The prophet looked at him, only from you? Only no. From Allah? Only yes. Only moreover. We now know that whatever Allah is has written for us is inevitable because the pen has been dry and lifted and the page has been dry. The pen has been lifted and the page has been dry. When we put our heart and mind to rest, knowing that what is written will come to be no matter what and no matter what and Allah will, it will come to our side. Be mindful of Allah. Be mindful. Bon, be mindful of Allah. Holy. Holy. On a pris. On a dit à faire ce que papa m'a dit. On a dit là, là, c'est donné, mais on s'en fout. Je te dis pas, on te fait aller. On te fait aller. On te fait aller. Voilà. On te fait aller. Je vois le nom, mon côté, je vais me bidjo bawa. Je vais me bidjo bawa. Moyen parade, moyen bintam, ak bijoba wao. Ak bijoba wao. Mata bada le jumalema. Mata wa bala ba le yo bala jumalema. Ma se mao. Olo ni mo. Boba si bo. Mon fidi ok ba mao. Oui. Ma sol mané, mon fidi ok ba mao. Mon nom ni mo. Vesse la dani. Même pour voir si c'est quoi faire ces dames. C'est plutôt mon yoba aussi. C'est plutôt mon badon aussi. C'est plutôt mon yodafi aussi. C'est plutôt mon donny aussi. C'est plutôt mon bouignon aussi. Et d'où est-il beau? Où est-il beau? Où est-il beau? Où est-il beau? Tout le monde est beau. Tout le monde est beau. Tout le monde est beau. Où est-il beau? Bien face le roi. Nous tous bas de Dieu. Nous tous bas. You see what happened around there. You see what happened. You see what happened around there. Oh, the man when you're talking about this around there. People know people that know people. Did you forget about that? Oh, the man mafia know. On est libre, on est libre, on est pissé à Iban. Ma call around there, know people that know people. And when you be that one on one. And when you man be that man is phone yani. And when you be that one on this phone, what you say lately? Toma. Tout n'est pas moi. D'origine sorte. Quand on a vu tout le monde, tout n'est pas moi. On a bien passé le bonheur, nous avons eu le bonheur. Là, on fout tout confirme. Si on fait faire agence, on a dû douaner. Et bien, c'est là qu'on a eu le bonheur. Orí rẹ pé orí rẹ pé bí wọ́n ti lọ ń tajà kínní kankan kò di adiwọ́ ń di wàhálà ó gbọ́n gbọ́n lọ́pọ̀lọ́ ẹ̀ lọ́pọ̀lọ́ ẹ̀ lọ́pọ̀lọ́ ẹ̀ ọlọ́run ìjọ kan mú ẹ tí wọ́n sọ ó sì láti mú o àwọn tí ń sọ ẹ tó mọ̀ ọlọ́run ìjọ kó sọ wọn lọ́wọ́ ẹ̀sìn tọ́nà ń gbalada rẹ̀ lọ́wọ́ rẹ̀ ni kò ṣe
bóyá ọlọ́run fẹ́ fìfà ilé tí kò bọ́lẹ̀ tó bá gbọ́rọ̀ wọ́n la gidi o wọ́n ṣe ṣetán ló gba má gbà fún ṣetán mọ́ wọ́n la gidi bọ́lẹ̀ ń bẹ̀ bọ́lẹ̀ ń bẹ̀ tó bá ti ní mo sọ fún jọ́kìn náà pé bí o ṣe bẹ̀rẹ̀ pé fa àwọn afa àsun ló máa kó wọn wá kó o jẹ́ káwọn máa sọ̀rọ̀ tọ́nà ọlọ́run ti lu ẹ sí tó fẹ́ lù ẹ fún wá gba má dàrú má bàjẹ́ o ti ẹnu já wáyà o ti fi ń já tipẹ́ àtẹnpẹ ṣàkíyèsí káṣíkáṣí lórí àwọn ìmí iṣẹ alábòsí o tó lè mí ní jẹyà bòsí ilé ayé mi bá dénú sàárè àmọ mo sọ fún àwọn ọmọ mi èyí ò lè fẹ mo sọ ń jẹta náà pé o lè fọ sí ẹṣin lodo o lè ní kó mú mi o ṣe ọmọ ìyá mi ṣe ọmọ bàbá mi mọ rí ẹkọ mo lé orí ẹkọ péré bí a sọ ọmọ tó wà níjà mi ó ní a bàbá ti sórí wọn ti dọ̀tá àwọn èèyàn tó ní wo àti mẹjá sọlá ìgbówó mo ti dọ̀tá àwọn ilẹ̀ yorùbá ìyìnsìn tọ́jú mi ò sí rán ẹnibọ́dé iṣẹ́ torí òótọ́ lèmi dúró lé lórí àmì ilé ìsinmi ti kó ti kó lórí òótọ́ ó ti kó lórí òótọ́ kì í ṣàṣì kì í ṣe ẹ̀sìn gbogbo ẹni mo fi sọ mẹ́rin wa ní kuraani pé ọlọ́run sọ fún wa pé bóyá bí ọdún tó gbóyè tó bá tún wá tu lọ́wọ́ sọ fún wa pé òun fìfẹ́ ẹnu tu gbé tẹ́f sírí kalẹ̀ bàbá lọ lé kú anímọ̀jọ́ olórí ká gbé tẹ́f sírí fi kú á fi sọ fún wa pé gbogbo tó ń ṣe tí bá gbé mo lè fún mọ láyà méjì àti àdìtà náà tó dá gbogbo nǹkan tó ṣe yẹn nù tó dànù pátápátá tànà bí ọ̀rọ̀ anábì ní kì í sọ mi kì í ṣe èmi tí ń fààyọ fún ọ níṣẹ́ bí kì í sọ mi pé àdìtì tó wà ọmọ mo fẹ́ kí n mo sì gbọdọ̀ àìdá mo fẹ́ kí àdásà yìí sì bá mi ó sì fẹ́ ó sì fẹ́ ó tún gbọ́lé bá mi ń bẹ̀. When the difficulty lies ahead, when it's implied in this idea that there will be challenges and trial for the believers, perhaps it is in difficulty that the strength and power of the prophet what shine brightest our shape is never meant to break us if you are a believer. Okay? Ali Binet. Olorun fẹ́ràn rẹ̀ ni. Àmọ́ tó ṣẹlẹ̀ sí òun náà sọ, ó ní èmi mo fà á, èmi mo bí ẹdí ayé ò ti yẹ kí n gbé, àmọ́ àwọn ọ̀rẹ́ mi ti kú ó ti lọ. Tèmi náà máa ń sọ fáwọn tó kún ta ni ẹ pé ọlọ́run ló pè mí mo wá ń pè ẹyin àá ẹ̀ jókòó jẹ́ ó tèkì ẹ pé kí n yá kọ́nà fara lémi kí n fi kún ó wá pè mí ju kí n lọ jìyà lọ ó wá ní I'm dead I'm passed on alhamdulillah pé ìbẹ̀rẹ̀ fídíò ni pé mo ti kú alhamdulillah àmọ́ wo ọ̀rọ̀ tó sọ sọ́wọ́ nísìnyí sáré bí night ṣé kò mọ ọlọ́run you are not mindful of Allah. One of the most important law of Allah is say pe ki lo pa shetan oni arrogant tinu mi ni ma se nobody can tell me anything to do mo fe gbele aye mi nu bi se ma sodo mi nu bi ma se kini kan nu wa duro eyan tolorun ti ran si o you still stand. I hope this is going to be your last. Tí wàá fi padà kún bẹ́ẹ̀. Tí wàá bá padà kún bẹ́ẹ̀. Orí ṣe ọ̀pọ̀ ní difficulty. Yòwò kí ló wà lórí? Wọ́n ní difficulty lies ahead. Jẹ́lẹ̀ wọ́n bìjà rẹ o. Ó yá tètè sọ pé ìwọ náà ń lọ kábà. Pé mo dákun forí tí gbogbo tí mo sọ yóò wá yọ agídí kò nu ọkàn mi o. Máa ń yọ agídí inú ìkú ọmọ máa fún ṣetán láyé o. Ṣetán ni ẹ máa ti ń la gidi ṣetán ni o. Kò mọ ṣépè ṣépè. Ebi máa mú ebi múrẹ̀ lẹ́yà jókòó tí ọ pé èpè ó lo òkè. Tẹ́pẹ́ bá dí òkè wọn ó tilẹ̀kùn tó bá lọ right left yóò wá wọ pé sáyẹ̀dẹ̀ ṣe tún ṣépè lé bàbá mú ìdí. Ṣé bàbá mú ìdí ń dísà fún ẹ̀? Wọ́n gbóná tó lára rẹ̀ wọ́n ní no. Ó yẹ dá padà lé lórí. O tún wá kó báwọn ọmọ ọlọmọ onímọ̀ àmúwá àlẹ́ sọ pé ẹwọ́ tí bá ti ń ṣépè fún yàn ẹ ní èpè gan ló ń gan náà.
Maman a eu le sobe. Si on n'y m'a dit, tu ou bien la t'y couvre le haut à ton sein, dis yo. So man, caca, Oui, Tony a dit qu'il m'a fait cette femme en commentaire. Ou alors, on est calme à bas, oui. Et comment bon? On a dit au bon. Et j'ai un peu mal. Moni. Adawo wa waju, mwen wa, yo gbe wa. Et tu dis que mi ati lo ni oni gbe wa, e do le roli de do ko ma toju bole, ma toju bole ma yo ba ti fun ladu ala na. Gbogbo nta adua ta jo nse un, aya ti ku si to lo ngboju le un, sa na bi ogboju le, sa na bi oni gbogbo e. Olorun je ka mo yi pe ati kuru si yu ati kuru si yu ati gbogbo e. Ti n ba ti fi sinu aye mo re yo sele. A mọ̀ pé a gbé padà lọ bẹ̀ náà ni. Àmọ́ ẹni tí yóò gbé padà lọ bẹ̀ nínú àwọn tí ń pèpè àwọn afárá àwọn ọmọ ẹlẹ́ra àwọn sólé akóredé gbogbo nǹkan kan báwọn tí wọ́n dúró tí wọ́n kọlu ẹnì kankan tí wọ́n kàn ń sọ̀rọ̀ ṣé wọ́n gbogbo àwọn àbáwọn tí wọ́n bá sọ pé táwọn bàbá wa ní kinní kan ṣe kinní kan ṣé wọ́n ṣépè fún wọn. Àwọn bàbá ṣe báyìí yẹs àwọn ọmọ ní a ṣe báyìí ọlọ́run àtànábì ju àwọn bàbá lọ tí wọ́n ń fi ọlọ́run àtàwọn bàbá ti ànábì wọ́n fi ń sọ̀rọ̀ àwọn bàbá ngba tán ni tí ìyẹn ni pé ṣé àwọn ọmọ kìnnìkan àwa náà tó ń pè sí àwọn bàbá tiẹ̀ náà. So tó bá fi lè takú sẹ́jọ́ ọ̀rọ̀ wà tó máa fi dá wọn lóhùn padà. Ta ló wáá bú bàbá ta ló sì pè fún bàbá ta ló sọ páyé bàbá ò ní dá bàbá ò ṣe kinní kankan kan ní ó gbọ́ àwọn afá ilẹ̀ Yorùbá tó ti di àṣúná lónìí tó wá sọ pé ṣé bí wọn náà ló jẹ́ kí Dr. Sàràfàdì ya nígbà yẹn pé kàfárà àwọn àgbàlagbà tó fi yarí rẹpẹtẹ tó kó gbogbo ẹbí papọ̀ pé sí wọn ló ń pín náà ni. Because o ẹni tí ó bá pín náà ó mú iná wá nínú Quran àti hadith ni ọlọ́run sọ pé tó bá ṣe báyìí kó o gbọ́ náà kì í ṣe tó bá ṣe báyìí kó ẹni tó bá ti wá kú kò sẹ́ni tó ní garanti àfi tá a bá rí i pé wọ́n ṣe kú. Ẹyin ẹgbẹ́ rẹ tó sì jó dọ́lé kí onùwọ̀ ṣọlábà àbí kí ni orúkọ rẹ o ní èyí tí a fi ṣe àwọn ọmọ o wọ́n tún ti ké fídíò wa àti ẹ̀ papọ̀ pé contradiction between side is two ati ti ye de ri ni temi no so be ni pe baba e ma mo le bi daju ko emi o so baba emi won so pe won se boku ton ba se boku ni abin te se run te ku ni wulu ton ba se boku tori mi o ri won ta e ti won so ati so lori pe nkan ton so baba mo ndi bulu esi pon sa kesi tori pe won ni àwọn tó gbọ́ gba ìdílé àdẹ́lẹ̀ gbà táwọn fẹ́jọ́ akálà so that wọ́n ṣe ogun ogun wọ́n sì ṣètò ọ̀hún wọ́n ti pé gbé bàbá gbogbo wọn kò ṣàkíyèsí nígbà yẹn pé ẹ tún ti sọ ọdún eégún ẹ bọ́lẹ̀ ńbẹ o ìbẹ̀rù látọ̀dọ̀ àbúrò ìyá mi kábíyèsí tó lọ ẹ bọ́lẹ̀ ńbẹ bàbá láàfin ẹṣẹ báyìí ṣe báyìí o ìtọ́nà bàbá mi dìbò lẹ̀ pé wọ́n yín lẹ close mọ́ wọn tó dárí pé wọ́n ṣe ń gbà yẹn pé láti ìgbà yẹn wọn àti ìsọdún eégún mi a sì mọ ngbà tán ti fẹ́ kú ní ìsọyọ pé ayọkù ti kò tẹ̀sẹ̀ pé tọ́jú kú bá ti fẹ́ pé kò sáforíjì mọ́ bọ́n wọn tó bá ti chẹ́ǹjì kò láti ìgbà yẹn kọ́ ta ló wà nílé wọn ta ló mọ̀ bóyá wọn dáfa wọn dáfa mọ́ ṣẹ́ni tì mọ́ nobody dears àfàwọn ìyàwó wọn nobody snow pé a ló máa yẹ kó kéde dáadáa aṣáájú aláìláńdà aṣáájú wọn tẹ̀sí láìláìláńdà wọn dẹ̀ kó bí wọn bá tiẹ̀ ti kó gbogbo ẹ̀ dànù o wa ni o àwọn náà ní jẹ́ kí àpérò ṣẹlẹ̀ sí ọ tó bá ṣẹlẹ̀ wọ́n ló fa o ọkàn ọlọ́run torí wà náà máa ń fọ bàbá iṣẹ́ tọ́nà ọlọ́run bó ṣe gbé báńkọ̀ o. wọ́n nínú àdìtì ẹ̀kọ́ imply pé challenge ń bọ̀ níwájú wa àdánwò ń bọ̀ fún onígbàgbọ́ perhaps ní àdánwò tó burú gan tó yẹ pé tó bá dé báyìí àyè tó bá lágbára tó ní agbára tó dúró lórí ọ̀rọ̀ àná bí yìí tó bright ló máa shine brightness ló máa shine nínú ọkọ ẹ pé hardship yìí ọlọ́run fẹ́ fi dán mi wà dọ́wọ́ kò ní sọ pé yóò gbà á yóò máa sọ pé yóò máa ń kọ tọ́lá ànábì yunusa ànábì ayúbù gbà tó ní àkábíyèsí ìyàwó rẹ̀ ní àní òkọ́ ó ní 40 years láfi gbádùn 40 years láti fi jìyà ló ní gbàtí bá jìyà 40 years má wọlé gbàtí wọn tó wá di pé débi pé ìyá ọ̀nà ìjà fún ìyàwó lálùbáríkà yóò ti wá kéde débi pé mọ́gàtì ti yẹ lálẹ́ wọn fi àpàrẹ̀ dé tí wàá ti lọ sí èmi ń lọ ṣọ́ọ̀bù nǹkan yẹn kọlu kúlókù akúnu yóò fàpàrẹ̀ dé ọkọ rẹ̀ ọkọ rẹ̀ wá sí challenge ọ̀nà ìjọba bíi sọ ní tìkan sí ọ ìrìn má gbàdá owó dé mú ní ọsọ pé ìwọ fẹ bí o bí ọlọrun níjà kan dọ àdánwò kan o bí wàá lè ní o lè ní ẹmí tó àwọn yun àdánwò ní kọ àmọ. Pàálù ní pàálù ọ̀la.
One is so. Our ship here is not meant to break us. Because I think Bafalong, about in my mind for Allah. Only if in the darkness, in the darkest moment, there will be unexpected source of coolness and ease and always hope of victory that come with patience. Because Allah say in the Quran, think about what day in a lava in a lara no jackie and no yoga. Life is for Fawala. Fawala, I want to pay when evil happen to you. Say, so say. Ọlọ́run tó ní máa jí o ti máa ja bá mú nǹkan ní kàmá tèmi tí mo wá lọ ṣe fúrọ́ọ̀dù tí wọ́n wá fún 20 years ṣé ẹ̀wọ̀n kádàrá nù no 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 bẹ́ẹ̀ wọ́n bá ti wà nù kádàrá òun ló lọ ṣe fúrọ́ọ̀dù òun lọ ṣe fúrọ́ọ̀dù so òun ló fọwọ́ òun lọ ṣe fúrọ́ọ̀dù ó fi lọ ẹni tí ẹ̀wọ̀n kádàrá ni pé wọ́n kó mọ́ rógà wọ́n purọ́ mọ́ ànábì yusuf sáréèpù tó fi lọ ẹ̀wọ̀n kádàrá nù kò tún wá ṣe kádàrá kádàrá náà ni òun ló béèrè pé tí fi ṣe fornication pẹ̀lú yín ẹ̀wọ̀n pè mí ọlọ́run tó wá pé kò béèrè òun ẹ̀wọ̀n ni á fún ní nǹkan mi ní tó bá béèrè ọlọ́run fún ọ ọlọ́run ni ẹ̀jú síbẹ̀ sọ ayé ayé ni kí gbogbo ó múra ní àdánwò tó ń gbé wà ní táàmù torí pé kò fi àmọ́ pàdánwò ni àwa ń fèlè àwa ń lọ sí ọ̀dọ̀ àwọn oníṣègùn àti fèlè tó bá tún wá fèlè àjẹyàn yóò wá jẹ́ kó yóò tún máa we shall certainly test you. Number one with fear. Number two with hunger. Number three with loss of property. Number four with lives. Number five with crops. But give good news to the patient. Those who are steadfast. Those who say, when afflicted with calamity, we belong to God. And to him we shall return. These will be given blessing and mercy from their Lord. And it is they who are the rightly guided. Be successful. I'm not afraid of the journey. I'm not afraid of the journey. All of that you are telling you. I tell you. tọkọ fún ní gbajú lórí bẹẹdì tó ń dìde kò sí aláì fi àkọkọ gba àkọkọ pé a ní ibo tó bá ti wà rí group fi àná lẹyìn yẹn a fi bí payín lẹyìn yẹn property ilé òjò mọ tó òjò gbogbo mọ wó mo fẹ ṣàdúrà ní ọrẹ mi sì ni christian ni fẹmi tó pé kí ni tíyẹn ti ń lọ airport rẹ pé àwọn ọmọwà ní brain scan mi ọlọrun ní tí wọn lọkọ ẹgbẹ tí wọn lọ ìtọjú ọkọ ẹgbẹ wọn náà lọbẹ dídì wálẹ ìwà ọmọ tí wọn fún sí ẹ máa lọ wọn bínú lọ ìbínú ní bínú lọ nílé nílé wo ṣàpè ń bínú lọ ni ṣèlú ìtọ́ náà fi yọkọ aláàfin ọsẹ ọba bínú lọ ọlọrun kúrò láàrin wọn property ní bí wọn ti fojú wọn ti wọn $1.2 million àbíwòye. Ọlọ́run ní ilé ó bàjẹ́ ilé ó jóná ọmọ òkú ọmọ ọkùnrin bá tún mọ́tò lásìdẹ́ǹtì ó kí ló dé ẹnìkan kọ́kọ́ ló ṣe tá mo ṣe ọ̀ ṣe èèyàn ó ti sọ fún tó dún òun ṣe ni ebí òun fún ọlọ́run fún mi àti ẹlòmíràn fi kọ́lé ebí òun fún wa lọ́mọ ẹ̀bùn àti omi sí níbẹ̀ yẹn àbí bọ́ọ̀nà ṣe ń pè tí wọ́n ní wọ́n ṣí kinní lẹ́gbàá tó mi dúró real estate bàbá tí wọ́n fún léhun tó àtìyàwó àtọmọ àti grandchild tó sì pè wọ́n tẹ́ mọ́ omi òdodo wa gbà tí wọ́n padà délé o ti kó gbogbo wọn lọmọ gbogbo ọmọ tí bàbá bí àti grandchild yẹ ẹwọ lọhùnún kí ni ó bọlọhùn fà ó sì ní ṣe ó ní ṣe mò ń bọ tí ó sì bá nàbí. ọlọ́ọ̀ni a ní kí àwọn fúlàní àbápọ̀ wọn lẹ́sìmán ó yá ẹ máa fọkọ jẹ gbogbo wọn ẹ lé gbogbo fáwọn akó nbẹ àdánwò nù ṣáàdánwò tí wàá gbé wàhùn ṣe pé punishment lọ́dọ̀ tiwa torí ẹni yín gbọdọ ọdá ẹ ti orí mọka kúránì o lọ máa ka tẹfsiri àdìtì ẹgbẹ àwọn múdìbò lẹnu sọ pé tó ṣẹlẹ ní nàìjíríà kì í ṣe ọlọrun yóò máa wùwà ọràn ni ohun tó mú ní ẹ ṣe o ẹ nífẹ ara yín ẹ mọ para yín ẹ mọ jogún ológun mọ tiyín mọ rubi ròyàn
Moi, je baille, moi, je lis. Eh, dans, que je sois là. Oh, ya. Eh, y'a Bouddha qui combe, et Bébou Aliwa. Oh, ya. Puis, vous vous d'arrou. D'une chaîne, le lit de Nigeria. Et pour nous, quand on est en China. Sorry, China. Eh, Bibeli. Western world comprise Western Europe, North America, North America, Canada, and US, you know. Latin Mexico, we border Mexico, only Houston, only New Orleans, one in Phoenix, one in Kilempe, in California, we are in Germany, they want to go around. We are in Germany, we are in South Africa, South America, and we are in Australia, and New Zealand. They are in Germany. Why? What is Sharia, Danny? No, I can't do this. I want to do Sharia. Mono glasses, and when you want to work with your Jimmy, can you come? But, oh, your brother, Mambo. Me which is fat, oh, large and see, so cause the pressure to do me. One thing about God, I say, oh, fellow you. And my mama worry, half one, if I told my domino, they do. Yeah, you know, I tell you, only I'm very happy. Oh, I'm beautiful. No. Tony, and you want him prosper. That's a good one, lesson. One lesson, when you are, why dress enough? And all of you are doing all €750. The glass here. You leave 1,000 plus. So there's a mingle. Only glass here, and it came to the lorry. So it's matter of TV. Tell the photo fine. Most you don't allow to meet them a poor one. Only so rain, eh? Kuni ni kini kanga kanga ama poju ah owa shi entertainment ile only you have to go and get it lo ba gbe gbogbo e ni mi lowo o tu wa collector o tu send awon kan o tu ni ki ko lo se ewo o tu ti ko address isi you must go and get it is your entertainment e je se mo letter entertainment ni baba mi on prosper to ri pe gbogbo to lo ni mo se ti islam ni mo se ni ibi bo do pa ni kankan gbogbo da nabi so gbogbo awon to wa lori pe o je san ba be se ya anabi ni we be a cause of the great humiliation the day of judgment ah owo olu o ma li kitabun bo ma o fe bo ma o fe o bo ma re so o mo dan mo fe ba so ni mo se lu lowo president ni o bo wa lo wa se du to lo ba pa lanta awon ma dadi ali ma so lo nuku ko ni so ro lu fe so aboro mi ato ma ti baba do ko ma ti baba ni ma bo la ro la to ba ti le so nuku kun e ti la fi gboro enu na fi so so nda ti woju mi ni se gba ti ba wa tan epo bo mo re so lo fun 5 minutes se wo lo dan ni jo gbe ndi aluke amo ina ide epo epo ni o epo lanta e wa wo gbogbo to ko la won lowo benefit o ba gba 9 million lo su fe do na ribo yinu benefit o ba gba 21 million lo su senator won tun ni oto won la won so e ba be pom emi lo wa lo office won nti do ibo fi prosper nu baba ni ko sin to kon lo pelu lu kefere
Et tu vas dire que tu es un homme, et mini maman. Et tu vas faire quoi, un homme, et mini maman, nous avons kiffé. Tu vas attirer dada, que tu sois là, sur une tofille, bah, moi, j'ai un kiffé, ni puis tu vas nous manquer. Tu vas te faire quoi? Oh, pas la chaîne, on est au bébé, l'homme. Tu vas toujours là-bas, comment peut-être que tu es là? Je ne sais pas si vous avez fait ça. Si vous avez fait ça, vous avez fait ça. Ça, c'est ce que vous avez fait. Sauf que vous avez qu'est-ce que vous avez fait? J'ai mon évidence. Coquin. Ah, lui-même, le roi. Celui-là, je peux faire le roi. Le roi, le roi, le roi. Et ma poste, ma bâtisse est ainsi. Tu sais, il est fini de battre. On est là, on est là, Dani. On a un docteur, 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 on a tu vas dire nous sommes en train de commencer. Tu vas dire winter, mais on m'a encore quitté. Tu vas dire, ah, où tu es? On se la gueule, nous m'a on peut se biter, ta wan, on va te dire, alors, on se la moitié. Yo, moitié, moi, on est Dieu, son ta côté, au vieux coup. Laïe. Moi, on est Dieu, qu'on se niveau, qu'on son état. Tu vas freeze to death, laïe, laïe. Là, tu es anywhere in the Western world. Amérique, nous, tu m'as homeless. So, into one fee prosper ni eh te ba ni won ni esin won ni wa so e to ni wa ala tan so nu ti esin ba dun se di situ lara yo ni wa olo ni esin o gba iwa ti o da lowo re mo so pe yo na to ni ki ma mo ti ma ko lo ti wa mi bi se di se sa o fe ka ye mi o da nigbati mo ti ma se wa mi o yato to ba ti mo ti awon kan mi ti de control wa n sa gbo mo ni tu n'as pas eu le jet, et tu l'as eu. Et tu m'as dit comment je suis bête. Soutien bâti niaisi. Elle est bâti baba. Y'a mis les boubons sur eux. Morality. Because at the Christian, at Islam, ni Nigeria, ah niaisi. Ah, understand this. Ni au jet qui morality y'a wa. Et si y'a wa boulot ou y'a ni. Et tu bâti ni wa bouko niaisi. Et wa on va faire suna. Et wu mo. Et wa on va faire tu ni esin. Et wu ba se clash. Tin ba ti ni esin wa de o ti ya to e ti ri. So esin yen ni o mo correct e to lo ti wa mindful of Allah pe mo le ku at any time. So e mindful ninu okan takwa na bi ni bi beru ona won e so pe mo beru ona iwa re ni so wa ko beru. Takwa o fo okan bi ba o ni takwa. Bi lo wa. Code ni class sincerity soto ba ni takwa ninu okan iberu na ninu okan no yo ma control re iman diktabu ni munafiki ni oro nu re takwa re to ba lohun wa to ba ni o mai won wa mai fu ofala yo e wo oro nu to so e wo oro nu e wa bo yin soro e bi je nwu wa anabi ni the most powerful person koko le to de no gba ye pa en to de binu ti obi. Son of people of Empire is arrogant. Ebola no kobe no Quran. Arrogant. Olorun anabi ni do not be arrogant. To wari lori ile, but I e so kale, awon to like aso pe ah. Won do ba anabi pe I mean like ndagbada gboda anabi ni ma jo koja kokose re gbogbo aso to ba ro, to ba ran. To ba ti koja kokose re, inu na ni wa, inu na. Arrogant kon. Arrogant ni pe kon pe soro pelu kitab an suna o toro o wa rejected. Arrogant ni ko look down on people o wa rejected. Arrogant ni disrespect your elders. Arrogant ni kon pe soro pe se bayi ni suru to ni no ya no man for fala nti won ba fi wa fi ba to fi fa pade aditinu e di bo se mindful obedient, mindful,
soko si bo se fe wa men fu te se ba ti dunyo lara ni oku ibo are ni oko sun ibo ale si ese ni wa ti e ba ni ese yo ni wa ti e ba ni wa yo le si to ba ti wa tin clash ese ko mo ese le o mo e te se ne ba mo ni clash wa re wallahi simple logic ni wo na gbe sori e te se le ba ti mo ko ni clash iwa re toro mo yi pe nti won bere nu sare na nu esin ni oku e ku bo de sare iwa ni oku e ku bo ko si bo se fe se iwa lesin esin ni wa ti to ba ti lesin oni ni wa olorun lo so be nu qur'an ni pe gbe irun yo gba iwa ti o da lowo ore to ba ti nkinu ti nu ba ti wa perfect wala tori ti be lu ba ti wa pe won yo ni nkinu what you be along the king of whom. So you knew a low man woo. As you could matter the day, so it will be tea and I one, but no copy along. The tea with any more harm where the whole world gather to harm you, they will not be able. Nick will be mindful of Allah. Be mindful. And I'll be so sober, mindful. Tim we are my ever shelle. It's in your destiny. Oh, and why your money? Get it for what I refer for Kufa. I am clear, I did you. Sababiat will be your only new. I must have been no Sababin, Nanny Pay, Walu Fow, or Lone Sobe, a free example. To my bounce on a key, a mug bo, at one. Case is added to your don't or decided to suck a vessel, a mother's auntie to your other bo. There were quite a solid me at here. You will look for now, think about Bonner, Majini. And I've been here doing a little key hood, and your lover, and a papa to one. And why she been pay you another bank papa, you want to spread around you, and what the now, tell me you go back to Jata, take bo, cock babo, boo up abolishata, a meeting money a boy in Rayawa. You mean I call ya, I got Emma Bazale. O temon, little, a knack in Jacata, on now. On the upper hand, what is land where rulers are buying by everybody of a kubuti, even a keru mokeru, Martin and Jacob among the Goman by Makeru, who was about to call my young hair, honor the keru keru. And I've been more bole. My bole, am I a Muslim toku? But he had a big one who being supremacy, no, yeah, you want to produce any. Hey, Afare, Sokale, into Celes in Monte Udu. Emi ko o eyin le gboro o anabi ni e ku nbe so gboro to kun te ba to so be I gbe ya won le yin lori ojo ku ti won ti pe be bole ameyin ni eyin le bole emi ko ti olohun ko lo so be fa anabi un se olohun o protect won amon o gboro sa anabi lenu o ni e ma bole won wa lo bole on va dire qu'on y est. Bien pas d'avoir ça, doit y en avoir. Avant, on a pu y avoir. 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 Il so pour te protéger, on va te voir dire ah, il fait quand même beau félicio, bolembe, bolembe, bolembe. Dès que c'est à toi ou on l'a là, tu te bats tu te bats du volet coquin, et même quand il y a mon petit team mara, dire na de yen dernier nous, dire de yen dernier bu, on est beau, aman petit est une beau. Qui se peut que c'est beau? Mon ami m'a bien dit au reste. Un ami beau. Ah, ma bonne à toi, ouais, Julien. Et puis, tu as dit que tu as coupé à Jam. On est baba, on a dit que tu as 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 dit emi se mi na no tolo ba ni ma bo ni tori ma le ka o le lo ki won ti gbodo wa le after number ni ma bo ala ko se wa la pele me ma kimi se ti mo gba nanu anabi abu gbo yen me ka awon adi muslim
bo ba so ro pe yan wo na o ni so be o ni olodun so anabi so pe olodun so pa anabi so pe o si ma meri wa o mo mu eri wa o mo mu eri wa o mo mu eri wa pe gbogbo to se yi ma se ku o tori te ba ti le se ku o ti garanti te ba ti ku ku garanti o le change lo le to pa na ti ne owo na se bi last to wa nu okun to gbona so ta lo mo to wa nu okun baba alaafin Tado mo to won se prayer a month before 2 months ago ki sickness to de to ti sin ba ti de e ye de gba be ku olodun mo ti ti le pa dujan mo ti ti le kon skifar so ma se ki ma do de sickness ko to ma se skifar ko ni o ko gbulo mo boya 2 months 3 months eli anko talo mo ti baba boya baba ti di gbugbun kan to mo mo wi wa nu le won ni mo ti adu da yi guarantee to ni mo na ti send si mi pe bi te gba bi alafi wa nu na o mo eri le wa ah o yo da fo oju mi ti o emi na do de ri un la ku ba mu eri un wa awon fa sunu be to ba pe se ba student won na ko ni mi asa ti mu tira wa ke ngo ma mu tira wa kon mu aditi wa ati ya kurana ta aditi aya ni o aya at aditi te bugun to lo so pe to ba ku to ba ku to ba ku to ba ku ni o wa na won le ti wa nu na tori won ti ku la wa na si ma nlo pe ele na to ku tari inu na baba na bi inu na ya na tori ati le ri fun en to ba ti ku ina ma fa se defend baba n pe a mo ti won se ku olodun ni e ma se kirun si en te ba ti mo pe ke fe ri ni lara se alaafi wa na n pe baun no elebo le yoruba onisese ati christian atafe elebo awon yen ni olohun so yi pe eri pe so pe ko ma o nte fa ku ni o te yan ri ku ni ti o to ri pe yes ko fi se un le eh eh awon olohun so ni mo na awon lo pe munafiki so wo di gbe nu na so christian to wa ku ti a ti o si en kankan to je pe e ti so pe oruko jesu to n pa to je pe ti ku ba de ko so pe ibe nu ku pa iru yun nu yes so fun pe ele ti wona en to lo church ku en tu ya fa to se boku to gori en dani ndo ya ya nu o ma te siri o ki o kan claim pe o kan so pe gbogbo yen pe a ma so be mo so pe yin to na so ni pe eh olorun mo foriji ah olorun mo foriji wa foriji wo so ti gbogbo aditi yen ni olorun ta ni who is it to ma so pe mi foriji oda mo wa foriji bo mo wa da se ti enu mo wa ko ti ede lowo ebe yan lo pa yan tori la to ni olorun se anabi ni se olorun fun lagba to fi ri okan re e o ti da ba ta ya ba so kale lo clear ba ti clear re o ti gbe gbogbo se e ti won so ko patajeta anabi ni pa de o fun ra total repentance o wa nu agenda no eje ngbe yan 100 wa lu jenna o ti da ba won o ko ba re in ta se olorun se so fun olorun se ma pe mi ati o ngba o ngba o ngba se a si knowledge o ya to si pe bi o yin se yan mon kèdi wa mo si knowledge nu ko se only fear and hope ni mo pe olodun se agba lowo mi o bo le nbe o ti koja ewe o ke gbogun to fe gun ki mo o ti gun ki yen o ti wa de olodun wa fe ran lo wa ni ki omo ti ngba ti simbabwe to mu ya le hun so pe iya ti bi mo lori igi igi kan lo gbe omo dani ati cord ati ya loke atomo helicopter kan to beru olodun ni mo fe ke rescue mo fi ra re hun wa ewe meta lo gbe omo omojo kan dani ewe meta ewe bayi cord wa lara ya ya hang pelu igi igi ti o le gba ko le gba phone duro o si mu won duro de fun jo meta won si ku o kile ma n pe to ti gba ti mu yan won shake helicopter to detect won helicopter gan mo bo se de rescue o yi bu yi mice to lo to ba se special marine to ba jabo won ni ri o yi cord to lo papo to n de papo oni ma lo se sa ma gba tegun wa e lo ede ma pe mo debe o si debe ko mo o tun debe o tun wo pe bo ni se gbe wa lori ewe ko gbodo ko lo ewe kan o gbo mo gbe ya enikan gbe awon meji pa won fe jabo won si gbodo fast ju ko de se fi lo pe ki ma gbe won lori omi na wa ama ya mi no islam ati christian ta jo se knowledge ma di tun dani be mindful what about explain here bo ba wa mindful of Allah ti nkan ba de ke se kadara atun ti so alquran tun lele ti mo kan ke se adit won gboro sa nabi lenu
dókítà kí èèyàn máa gbọ́rọ̀. Ẹ má kú un bẹ́ẹ̀ o, èmi ní ń wàá pè yí kẹ́ ẹ bọ́ lẹ́la náà bì sọ. Ọlọ́run lẹ́yìn lẹ fà á o, kò ń ṣèmi o. Náà mo lọ́ fẹ́ gbọ́rọ̀ tí ẹ lọ tí nǹkan bá ṣẹlẹ̀. Òun gbogbo ayé ma sọ mọ́ a, ọlọ́run ní kankan ṣe ọ́. Yéyéyé o, ṣé sáà mi di okùn? Ó tún wà mẹ́kà, olórí ọ̀ṣun múra. You speaking? Ẹyin tẹ ká bá pẹ́rẹ́ sáà kìí sí, ọlọ́run jẹ́ owúlọ̀. Èsì Akíade, ẹ̀yin ọlọ́ọ̀ṣẹ́ nu, èmi náà ọlọ́ọ̀ṣẹ́ nu. One love keep us together. Mo rí ọmọ Èsì Akíade, Elias, one love. Gbogbo ẹ̀yin tẹ jẹ́ fáǹsì ẹ̀, tí ẹ̀ kí n pèsè àìlèsáà kìí sí ni. Tó bá ti kọjá ààyè rẹ̀ ni, bóyá gbogbo yín tó bá ti sọ pé láìkì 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 tí ká bá ṣẹlẹ̀ ní dòde. Ẹ kò sí ẹni tó lè sọ ẹni ọ̀nà máa ká búrò ṣẹlẹ̀ sí. Karim, Sheriff Babawala, one love. Aṣíru Abisola Adesike, one love. Àgẹ gbogbo tó ń rí tó ń kọ gbogbo ẹ mò ń rí. Àmọ́ ẹ ti gbàgbé pé bí ìkọ́jú wọn náà sọ pé bàbá ẹ fi lẹ̀ because mi ìmọ̀ ṣáìdì rí ẹ̀kan ni mo yí láyè mi. Ẹ̀kan tó wá bàbá mo wà ń bẹ ní W. Mo lọ wà lọ́dọ̀ kọ́dà fi ń gbà yẹn. Kì í sí pé ó tún wá kí mi. Ó wá W ní àbàbá mo wà ń W. Mo ní mílẹ̀ wà ń sí tí o. Ẹ fi wà lórí Moss Street yẹn. Àtìgbà yà tó ti yíra. Nígbà mo rí pé mo ti pè mo tún pè mo tún send video. Dẹ́ra withdraw. Òótọ́ ọ̀rọ̀ tó sọ láti ìbẹ̀ta àti dóde àti dúró àmọ́ ìgbà tó ní pé ọ̀dọ̀ ọ̀rọ̀ lè gbé mi gàdúmọ̀ sọ fún mọ́ ní àdúmọ̀ tí bá ipò ti di blọ́gà kò ní máa ṣe tí ń ṣeun ìdí mo sọ lẹ́yìn lẹ́mu tó sọrùn lékè dájú bàbá ọmọ náà kí sọ mọ́ mi. Àwọn ọmọ mi máa ń gbọ́rọ̀ tí n bá ti bá wọn sọ̀rọ̀ òun ni ọlọ́run fi ń tẹ pé wọ́n ní nǹkan àmọ́ mo yá mi dára mi mọ̀ mo sì tún kọjá mo tún ní experience bá ti lọ ọ̀rọ̀ ti lè má rẹ̀ bá ti lọ bá tó ti tètè mi bá ti kùn sọ fún tó bá sọ fún tó bá gbó gbọ́ tó bá sì gbọ́ yóò padà ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ máa ní sọ fún yín pé yóò ṣẹlẹ̀ so mo rí gbogbo nǹkan tó gbọ́ eléke papi ladé one love. Ọmọ mi tó wà ní breakfast tó wà ní munich yìí èmi àti ẹ ti jà lórí péjì ẹ ní ìsìnkú tó pè mí wòlíì ṣege prophet ṣege ohun gbogbo ìrìn àrẹ́mi ní gbogbo ẹ̀kọ́ lànàbì tó bá ti ń di ànábì àti sàyẹ́dì papọ̀ mọ́ islam ó rí ja gbogbo mùsùlùmí ó sì díjẹ́ èmi náà ó tún wá rí ja àbámu ìdí ìbèlò ẹ bàbá kìí sànàbì tí mo ànábì kan náà lání kò pé méjì sàyẹ́dì sí tù ní kẹ́ fèsì sàyẹ́dì sí tù islam kọ́ ní ṣe yẹn ó sì gbàgbé bàdàn ní mí ni mo sọ bẹ́ẹ̀ mo prophet ṣege wòlí ṣege mo gbà pé typical ìbàdàn born ìbàdàn ni mí bàbá mú ìdí ìbèlò ògo ìbànúgó lẹ yorùbá aláàfin ọ̀fọ̀ ìyọ empire boom ó wá tako ògo méjì ṣe ó lè dáhùn méjèèjì mú àwọn ọmọ ọyọ pọ̀ ṣe ọmọ ó ti kọjá àmọ́ ọlọrin báyìí ó tún ti kọ́ ó tún ti bọ́ ọmọ ọyọ ó tún ti bọ́ sọmọ ìbàdàn ó àti lọrin ó di gbì àwọn bàbá bàbá ó bá ta gbogbo lẹ yorùbá wàhálà bá bẹ̀rẹ̀ ó lè lè jórí wàhálà ìbẹ̀rẹ̀ ilé ìbòye ń parapara bẹ́ẹ̀ ni gbogbo tó ń kọ ìpínlẹ̀ ìwà fọ́nsọ́mọ́ pé mo ní èkó sí ọ̀rọ̀ orí social media kò ń ṣàlẹ́wò kò ń ṣèjà bọ́lẹ̀ ńbẹ tí ò bá bọ́lẹ̀ ńbẹ olùgbìjà pọ̀ àwọn bàbá pọ̀ rẹpẹtẹ tí ó gbìjẹ ọlọ́run máa wò yẹn ràn ni tí ẹ bá ṣe tí ọ̀ràn ẹni tọ́lọ́run ń sẹ́ni mo sọ̀hún tí ń bọ́lọ̀run lagidi tí yóò gbìjọ ọlọ́run kọjú ọlọ́run ni yunusa kí ló kọ rẹ yunusa jona fìyàjẹwọn mọ ló bínú ọ padà lọ nílẹ tàbí ò padà lọbẹ ńgbà ara ní fọsí ọjọ mẹta kẹjọ tó pọlẹ wọn ni wo if you seriously sick kò lè dìde ọlọrun ni ó dìde tipátipá ó gbádùn bí tí mo rán ọ ní kó lọ ó lè bá mi lágídí. So wòlíì ṣe kí ràpátá má fi ọ ànábì àti má fi ọ islam kó mbẹ ó bá gbowó ajá tí wọn ti ń kó islam ọsẹ mọ ọsẹ àdìsí tu islam kọhún that is not islam
Ndio le la fa suna to bon avant. Ke yu shekwe, fa ba la ba. Ani se se, wori o mokan, to di ko dori baba on wok, to dori baba on bulu. Baba to bi. Ko alo mbinu, mbi yon ba la di mori yi bulu, ele boni, ko sobe mbabe. Se te yu de se mbaba le, yu aso mbabu mbaba. Awon ti baba ti, wong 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 Puis elle fait les mains du talent, tu vas sur les bouts. Bon, on va se dire, on dit, mais on s'en va. Qu'est-ce qu'on va dire, on passe en question. Après, on va dire, tu vas nous te sur les bouts, le coup. À mon début, nous. À mon temps, on va la ramener. On va dire, à coup, on a un bandit. On a aussi fait une chance. On a aussi fait une chance. Bon, on a le bas, oui. À tout ça, quoi, de l'eau. Voilà. À la vie, on a vu. Mais, bah, So I am a little bit about it. I am a little bit about it. Justice. Justice, second commander, no. All those are no any. I'm about to do any. Yeah, but so, I'm going to get it. I'm going to get it. I'm going to get it. I want to fight with friends. I want to get it. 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 I love. Yeah, I love you. I want to get it. I want to get it. I want to get it. Déjà, il y a commenté, il y a commenté, il y a un peu de temps. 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 On va te négater ma soro, à ce titre, on va dire bon. Emma Sokolacha. Mon belle bain, mon bailotique, oui. Baba, on m'a parlé, go. Voilà, on dit là, non. Toi, tu vois, tu la cordiale. Achetez-le, mon. Eh, eh. Bidet, tu me bats un bébé, t'es Emma, ton pas d'abbé. Et follow, l'est. Emma, bidou, l'homme. Tu me sois pas, moi, y'en wa. Tête, on va faire leur contact, t'es là, ici, toi, j'en ai pas, on va. C'est que vous m'avez dit, vous avez un chauffeur qui est parti. Vous avez fait ça, vous avez fait ça, vous avez fait ça. Vous avez fait ça, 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 vous avez Baba, c'est monsieur Bana. Annie bon embe, belle back, bon embe, à son beau bébé. Votre babé belé. Obey de voir cette vidéo, qu'on va faire pour bébé. Tu as voulu un panneau. Connu, oui, cousin de bébé, c'est le motif de bébé. Quand la bébé, il est mon enfant, mon étant loulou, moi, tout le monde, loulou, la tic, bain, tout le monde, enfin, on a le sur loulou, on a des signaux. The biggest mafia, ton contrôle dans la République, à notre land. Là, si Liverpool, ma UK, everything. Aussi, Wambe. Aussi, vous faites mal, y'a pas. Because là, il y a un bill, ouais. Que sauf moi, le Blue Lion. A moi, il me fait un peu de chèque, c'est un peu de chèque. Il me fait un peu de bière dans you. Tu m'as sorti, il me fait un peu Tu vas sortir pour un quick ni, ni ouchain, je voulais. À ma bonne, tu dois à the end of the day. Comment vas-tu là? On se croit jaillé. Voilà. Ni vous dire ça aussi. Puis si vous n'êtes pas ici, vous n'êtes pas ici. Pourquoi non? Oh non, Je ne sais pas si je suis là. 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 Je Ya ujaba. Ono dokme mudike. Ono lisa kwe.
Mariam Adiola, one of Kibos together. About man. Shita Kazim. Germany Job okay, one love. Léa, Décon à la vie, Abidine. Bo, Bo foot, whatever you write. Du bain là et fancy so save your soul if on ne fait rien, tu vas voir. Yo, bah non, wa. Allez, tiens, c'est une dawoni. Compassion religion. C'est ton design de 9h, c'est la vie où faire wona. Qui est différent, c'est pas le vrai bas, c'est le design. Il y a ma gba. Si on y a l'on l'a, on peut être bidon musulman. Tu vois, il y a des quoi, on est pas islam. Vous pouvez pas connaître l'islam, on est pas y wona, soit animé là. Eh, oui, mon Dieu, on a pas tellement quand il y a des liens. On a mal à l'idée, on a tenu des questions là. Il y a qu'on confond, on a nous courant, on a dit. Et tu vois, on a pas d'avant, tu vois, l'idée là. Donc, venez ma wélo. Rapata, you know, only if you follow most people in the planet, only they would lead you astray from your from his way. Follow the Kitab and the Sunnah. Et mo fer sel nanu. Je vous ai aussi de follow kaka du Kitab and Sunnah na l'autorité Jésus Christ peut ko tele Kitab and Sunnah. You will not speak on his own. Whatever I hear, we speak. It will be heard. So tani tani bel oluko. Esaya ni mo te ma fa bel oluko lo ni. Oui, vous avez le bisou, mais là, du courant, il est là. Je m'appelle Anabi. Alors, on est déjà là. Et tu battes Anabi, on cadre la nom, on battre là, on cadre la nom, avec une femme, baba, il y a Anabi Gaga. Tu as beaucoup de Jésus. Et tu battes Anabi. Yo, baba, Anabi, à Tiare, non, non. Lève-vous, connaître, on est déjà là. Attends, coule. Baba, baba, de l'eau, il y a un. On m'a dit, bah, on a. Et bon, baba, le battre, le baba, tout, tu dis, bah, là, tu n'as pas 40, tu 63. Ọmọ àkọ́bí bàbá bá wà pẹ̀lú àlùjọ náà pẹ̀lú ànábì àlè àtàwọn àbúrò rẹ̀ tí ó ní pé èyí tẹ̀lé bí ẹ̀ tó bá ti bí ẹ̀ wọn tẹ̀lé bàbá wọn wọ́n yà tẹ̀lé ọ̀nkú wọn. Eléyìí ń ṣe ẹ̀sìn ànábì ni bàbá bàbá mi ṣe kò ṣe ẹ̀sìn kúwò Abraham ló tẹ̀lé o ti ṣe Jésù o oníkóyè bí àwọn ọ̀nà tẹ̀lé ẹ̀sìn ọmọ náà ò ní sin bàbá òun àti lọ́la àná ká má bàa yà káàkiri kò jù bá ń lọ ọ̀nà ọba aṣọ àánúṣe àìdèsí tù tó bá ti ṣe àánú ara rẹ̀ apá òun ìfẹ́ káfọ́ká ìfẹ́ ká burúkú kan ṣe torí boníwà burúkú ọlọ́run ti lò fáwọn àyàn ọlọ́run àjọ wa parí iṣẹ́ rẹ̀ bá ń pé kó gba ládàá ló kù ní tó tún wá lọ tó wá wà wọn àná ló bí ràpátá náà nu ó bí èmi gan náà pẹ̀lú aṣọ ara mi kí ni ó kan bàbá mú ìdí ìbélò bàbá aláàfin tó ti kú anábìrin láyé rẹ mo sọ bad nípa òkú tó bá fi sọ bad nípa òkú gbogbo tí ó tó sọ ohun ọlọ́run ò dá padà fún ọ náà tó sọ bad say good or keep quiet say good or you keep quiet tó bá ti dọ̀rọ̀ òkú bàbá aláàfin ti di òkú wọn ti lọ wọn ti wọn ọlọpìn ni wọn ti pàdé nǹkan tójú síwájú kí lọkùnrin kan tiẹ mọ tó wà máa jọjì lórí nítorí ìyẹn máa jẹ wọn máa dájọ lórí wọn ni ìwọ ọmọ tí ọsẹlẹ sẹni tí wọn wà nù sáré táàrí pé gbàtọ sọdún egun lálẹ àná lónìí náà wá kúnjọ kejì. Ẹbí gbà mo ṣe fídíò ní gbogbo ń ṣe fídíò lé ìwọ jáde ní ẹgbẹ́ kàmáàlú jáde èmi ò rí ẹgbẹ́ ẹ kírun sí wọn lára ṣe é béèrè ṣé òwò fídíò ni mo béèrè mo ṣe é béèrè ṣe é béèrè ṣe é béèrè kẹ tó lọ kírun pé ṣé bàbá kéńjì o ṣé wọn ṣe báyìí ṣé wọn ṣe báyìí o ẹ bá di wé ẹ wo ẹ jẹ́ mọ́ ọlọ́rọ̀ sádìkọ́ la wá sọ.
La patate, non, vous pouvez avoir, elle est heureuse. À moi, on va d'aller au commissaire, man, là. Ce que tu vends, là, ou à moi, la main, elle m'a jamais raconté, ma maman, ma maman, j'avoue. Bah, t'as dit, là, bah, moi, je sais encore. On a aussi voulu faire nous cocon à tout, non. Comme tu as dit, tu vois, bon, on a copié à Komodani. À Boudjoulo, là, on a pris qu'à Kondé, bon, combat, c'est des similaires, mais c'est pas le comment, mais qu'est-ce que c'est? Il faut faire faux. Tu vas nous. Tu l'as déjà tenu, on a une limite. Tu te bats pour nous, tu vas savoir les titres là-bas, nous les cadres là-nous. Bah, tu as une vie, c'est une la one, on a kill, on a une yes. Ils sont comme ma malaka, 3000, même 7000, on a costé 3000, on a une quoi, supporter 300. À moi, elle dit là au bout. C'est une la one, on a kill, on est quoi, nous sommes là, c'est un an, tant on le fait, on a une idée là au bout. On dit à moi, on a un peu de bruit, on dit à moi, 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 en tout doux tout ce que l'on fait au nom de notre pays et de mon corps que les foi ou les déités encore pour pas vouloir y aller et se trouver à bout de l'eau aussi à mon avis la balade à moyen l'eau t'as nous qui nous on est on dit ben avec la vous voulez y faire beaucoup d'indiens supporter à avec la roue à l'on est mis comment je vois mon yola mais c'est le cadre à forfait. Que ce cadre là où au clé à nous courant nous au clé à nous courant à dit ici pour vous voir si nous abandonnons petit pour bailler bas sur le bon moi laisser encore fumer non tout bas donne petit pour filer chez encore fond je vais vous battre mais je vous dis attention sur le bon moi il est quand c'est elle parle on est au dessus il ne fait pas on est capable de pas elle est logée elle m'a gueulé là bas elle m'a pas mouru en bas elle m'a pas entendu compter. Ani an intention re, on ta ko, action re mba intention re je. Tu le action la ma wo, la ma, adit an nebi ni, adit uman kitabu ni. Na fini wa le se se ni wa. I wo ni ta kese, tu ni ta ko wa, ikan ta ko la wan tu di kwe ikan wubulu, ikan wike, ikan iso to no me jiji. Tin ti ba si iso to le se. Tesin ba ti, ti bo ba ti ta ko se, se ni u da. Il y a un baba, on a un mon on a un mon on a un mon il y a un mandat de ah, mon madame, mon bonheur, le roi, il y a un mandat de bouillon. On y a six qui n'ont pas été lucky. On a un mandat de good deed, papa. Avec le cas Obama, on a un peu de colère, même on a un peu de colère, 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 on a un peu de ce que tu vas le voir, moi, dit Dani, a dit, c'est mon boulot, à la fin, moi, fond, tu me fais appeler à ça, qui s'est nous payé, commenter à ma dit, et j'ai tout fait, tu vois, qu'on est baillé. A dit, quand tu m'as traité, baillé. A dit, quand ma moule, voilà, commenter, comment va expliquer, à moi, la dit, moi, expliquer, comment si a dit, tu vois, on va doué les cadres, on va guérir, on va tirer, on va guérir, on va guérir, on va couper, on va l'on qui m'a jalé, quand on a mis le m'a jalé, on va l'on qui m'a jalé, on va l'on qui m'a jalé, on a un débat de la chine et on a tout bas de l'air qui était guillot. Selon ce que nous avons dit, on a un coco gika. Tout bas de l'air à des criminels. Les bernes de bichéri, on l'a chien quand tu vas dire capital offense. On a fourni suspended sentence. Nous avons fait une probation. Next one, on a fourni suspended sentence. Suspended sentence, tu vois, une probation de la coco de l'école de tout mettre. On va aller. Et j'ai tout fallu. Après, on a dit, pas suspendé, tu vas bien de la coco chien quand.
tu vas finir chez quoi? On doit mettre à ton mettre à probation, on va faire d'accord. Au diamant, tu vas savoir dans quel sens. Tu vas dans quel sens? On va faire notre mère one year plus 5 years. Kubona, elle connaît tout rien, one year bon. On doit nous faire une probation. Elle met le faire une probation. Elle me dit. Oh, ni sento, c'est lourd, kadara. Oh, admet, c'est ni. C'est un ni dou lourd, il peut, il te mouche, on a tini marché, on a niché, on a le kadara, là, là. Eh, eh. Qu'on le bâché, que mon frère fio, boy, non, non, ni, qu'on le bâché. A moi, mon fou, on est plus, mon fou, on est chance, que, marché, ché, moi, fio, là. Ada mouche, kousa pe mou, oni, ema, kabe se furi jimi, mou asise, mou bagbe ni, mou bagbe. Sita mi blisi ni mi bagbe, e ti mwe pe, e yile da mi pe, ti mwase, e si ama ble mwa, ti mwa te, soko mwase, e mi kwa mwose na, e, hello, ne, mina mwodo na, mina mwosa po wawona, se mwosa po wawona, oni a, e, inu na tati da mi, mbo se ta, ono, ni, okpo, nou ni, inu na kono mwosi da, ono, jori, e, fin, black smoke, kuna, ni, a, janu, ti, diye, ya, uri, buru, o, wwa, ina, ina, il s'est levé ni quoi ni ok ah il est mislead on a et mais quoi mon mislead là mon fond ni chance qui mislead hier ma chérie c'est même mon mislead à damo ils ont pas marché comme ça c'est ils ont fait on a pas marché le même tina mon fond on a pas marché on a pas lagba moi j'ai quoi moi j'ai le moi j'ai toi moi son meka moi son bi elle est sort et mi sort toi on sort si je te dis le même tina chalons nous alors vous allez chalons comment chalons comment gaga tu couches ni tu o ti je ki o believe o ti lo bara re nbe o ba wa ma se ko wa ma gba yi o ti ko se lori o ti ko se lori o ti believe awon like mi afi monafiki ni o sun ko to ba nse mu ta pa awon fe le bolon fun le pe si ko ba da oba ijoye baba baba adam babele babele asim pe opo won le mi sin so fun won pe mi support you amo mo support to tema ta so to mo ma ja so la o do ta to ni ko ni ma ta so to ati wa ti ma ja so la n ba so mi do ta gbogbo olu pe o na lo se bayi o na lo se le afa ba mi fa ele ba mi fa lori en mejeje yin si ma yin ri en ni ma ja so la ri afi si ba ri lori video e ka mo ri wori o si ti do ta gbogbo olu gbogbo olu ta wa fa tele bo e mo ya wa won ma di ti dani ta ko ra sa ki sinu Olorun ti na wi ta wi Olorun je uri gbo ba se le gbo iwo lo ni bo ba se le gbo iwo lori emi na ni temi wona ni ti e sa ti e na nbe first thing to ko yo nda yele arrogant binu wo anabi do ba ti binu to ba du joko ti o ba lo le sun ko sun ko ma ja o subile mi na se ta re ko wa sun ibinu o lo ibinu ko ni side o nse fenu ni o le bi yelo ko jo Olorun awon to ni kan to kin kan mo na wa fa sun na mo ma ba yin gbe oro kale toro aforiji gbe awon family baba atalafi ati baba muide ati gbogbo ilu oyo ati gbogbo ilu ibadan odo gbogbo ati njo pe baba wona lo so wona so ko ti baba fa baba lo ri emi a lo ri sori pe wona mo ku ase to ba se si won nigba tu es ele se e class ile sincerity le je o je clear pe lolohun pada sinu le meka to lo buka ba olohun awon wa yin fe mo ah gbogbo yin soju to mi mo gbo awon ti o ti o pa sori constructive criticism o ki n gba laye constructive criticism la won to fe ko se dada awon ti report de awon lori ibu to fe ko so ri ibu nu constructive criticism gba bi to ma support se mistake o ni wisdom to fi kuro fi fe gbogbo le aye lo king solomon koko bere wisdom ki lo lo to fa be ibn abbas granting wisdom, knowledge, and understanding of the day. You don't have the wisdom, knowledge, and understanding of the day. And when first one to one before to one call, because we share the same thing. Tinu mini mi mu fe se ko se to le control mi ni gba to pa shetan ni yan olohun fa pada si boke oni bo adawo to ju gba bo le ko ni de o ti rekojewe o ti jabo olohun ni jo jabo to ba lo jabo be ready for consequences whatever that come after be ready but I don't know the fact ko si wahala ko si wahala o gba na ni to ba ti de o ama be ko de olorun se le jo de mo wa fa olorun ran mi si onu ko one love keep us together subhanallah aishat
subhanaka wa bihamdi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk ọlọrun jẹ àjọ lálọ a mú ti fẹẹti wa kó lè ba yé mi àti ẹ náà so àdí ti gbogbo àwọn afọ àwọn sábà lòun àti èmi náà pé gbóngbóng bá ṣẹlẹ sí mi yẹ ọlọrun fi klaus sí ayé àtàwọn sọ pé no calamity struck ó fi klaus sí mọ fà á fúnra rẹ ifu apple to use kí nígbà yín gbáyàwó sí ẹjẹ àṣẹ ní topic tí ifu bá ṣẹlẹ sí ọ kó ọmọ pẹ ọlọrun sọ pé mi kọ tó ló fún ọ wọnì ló tún wá sọ pé kí n fún ọ pé n fẹ sọrọ rẹ tẹlẹ pàwẹ mi tí yọrí pé mi ló bí àwọn tó ti ń bínú mò ń para mò ń bẹ wọn ètò ìsọmọ ìbàdàn ò ń para ètò ìwà ìjọ ọmọ ìbàdàn ò ń para wọn ti pé bí bàbá ó kọjá lánàá tí lánàá ń wá bí ta ti ń ta ti ta ti ń jẹ kọ́ nǹkan ti ń jẹja kò lè má kọjá nígbà tó náà sọ ní mumbai pé kí ni two five ti ló wá sí two five ti ní kìsìtẹ́ tó máa rí ohun àtọ̀yìn bó ló jẹja which is fat you people know people wá fi po mọ̀ yẹn àwọn èèyàn mọ̀ yẹn jù ẹ lọ tó bá tẹ̀lé owó màá wọn á rí màá fi àyè sọ dákọ̀ mi fún ọ sọpọ yẹn nìkan wà lọ ní ẹgbẹ ọmọ bí ìkìlámì kan tó ti bá wọn búra aláì wọn sọ fún ọ ètò jẹ kí n kọ àwọn tatagìlà tó gbọ láti yankee after 48 years tó wọdọ wà ká gbẹ wọn sí wọn wọn bá járọ mi ni ok ìwọ yóò dà wọn náà ní ìyàn kan oníta ní big ram you know you need big ram ní bàbá wọn ní yẹ ẹ dẹ wá kí wọn ti pàǹtà ni wọn wá kí n bẹ́ ń bí ìgbà tí jordan kára mi nù wọn ní hitman àwọn second biggest family mafia in the whole world tagle family gabinu number one wakaba pè mí ẹlò alá ejirẹ ọwọ́ kan wà bí oní kílè kórúkọ ẹ ní àwọn tagle ó ní gbé fóònù fún ee how you doing big man mo pè lórúkọ ni ẹ wẹ́yìn mò ń bọ̀ sí gbogbo everybody wọn apá wọn já àti wàhálà wọn sì fẹ sẹ wọn sì fẹ òfẹ lọ mọ lórí àwọn mafia àwọn olówó kọ lọ bá nígbà tí wọn kọ dé èmo tí ó lọ fílẹ wọn pé mo dé o olórí wálẹ mo gbapò gbogbo ọ̀nà yẹ àti oníṣọ́ọ̀bù ń bí onú fún wọn ló big rem máa bọ̀ ó ní mo máa yá wọn lówó 100,110 ẹ bó ṣe fẹ ṣe ìbá ti fún mi ní kò sí wàhálà èmi ó pa yín ni o ẹ má gbowó rẹ o ẹ má gbowó rẹ o yóò pò anisajẹ mọlẹ rẹ kò ní sáyẹ ìwé kankan fún ọ big rem máa mọ sí wọwọwọ níyìn sí mbẹ o ìwọ ìyàwó ó sì kó owó fún wọn ó sì ń dá láyé ẹ biggest only hitman wọn 48 years after lulu america tó fi dá padà bí ó fi sí sísìn ilẹ̀ pẹ́ta ni ìyìn fẹ́ máa jẹ́ máa lọ so ó lè mọyàn ó bá wa ń lu òyìnbó ni àmọ́ mẹ́jọ owó para kan wá di pé ó di kíní ọlọ́run fi àdánwò tó nílé gbé ọlọ́run fi kan ẹ̀hún ọlọ́run fi kan ẹ̀hún bẹ́ẹ̀ gbogbo ṣe má bọ́ọ̀lù bẹ́ẹ̀ ọlọ́run ti gbìjà rẹ ó ti jẹ́ kó káwọn yẹn sóyí látara rẹ ó tó ebú nígbà tó wáyé sọ pé báyìí ẹ bẹ́ẹ̀ yìí ń kẹ́rì wá ẹ kó ẹdúkéètì wa náà ẹ ò bẹ́ẹ̀ rí kápá yìí lọ́wọ́ wà ní pósìtò wa ńkọ ẹ wo mọ iye mọ gbóró tó ti sóyí rẹ kẹ́rì wá pọ̀ sí kẹ́rì wá fáwọn afáàsù náà lẹ́ẹ̀kan máa ṣe kó wọ́n kúrò ń bẹ̀ you must talk to the blogger you're making profit that's what I think that's what I believe that's not what I think what the fuck is wrong with you. Subhanaka wa bihamdi ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk ẹ̀mi jẹ́ apẹ́lọ ọbọ̀ jẹ́ kó mo ti bẹ́ẹ̀ máa bínú one love keep us together ẹ̀yin ẹ̀ kó àdìtì ga lọ́ka wọn náà kó lè bá wúlò fún ọjọ́ kápá yìí lálùjọ náà ọlọ́run ni ọlọ́run ṣàánú gbogbo wa ọlọ́run gbà wẹ̀ wá ká tó máa fi ọwọ́ ara ṣe ra wa ọlọ́run jọ fọ ara ṣe ra wa o àwọn ọmọ ìjà parí ọ̀rọ̀ ọba ṣe máa ń parí ẹ̀ pé má robi ròyìn ẹbí òní bọ́ o bó bá robi kò sí ni yóò kù ìwọ náà gbà padà orí lẹ́sàn ìka náà lẹ́sàn ètò bá wù ẹ́ ètò bá wù mí ètò bá wù wá ká mú ní inú ẹ̀ ẹ̀sán àkè àdá lórí ọmọ bàtúbàtú fi kọrin ẹ̀dá tó rò fọ́ọ̀ká ẹ̀mí òní má ròkà ròyìn má robi ròyìn ẹbí òní bọ́ ló bá tán one love.